ṣe kókó láyé owó la fi ṣẹlẹ̀ ayé. Àbóróyè. Bẹ́ẹ̀ sọ Súlẹ̀ kí ló ń ṣe ní níwò mo ní ọmọ ẹ lọ wọ́n lọ wọ́n ní ọmọ ẹ lọ. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn Ọlọ́run gbà wá lọ́wọ́ owó ẹ̀jẹ̀ owó tá ń torí ẹ̀dọ́mọlàkejì lọ́rọ̀ owó ẹ̀jẹ̀. Ó ta fà sókè yìí ló borí Ọlọ́run rí ọ kó tó rún wájú pọ̀mọ́ tí pàkọ́ ẹ̀sìn rẹ̀ kú dẹ̀dẹ̀ ká torí owó ká wá pọ̀mọ́ làkejì lẹ́kún owó ẹ̀jẹ̀. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn Ọlọ́run gbà wá lọ́wọ́ owó ẹ̀jẹ̀ owó tá ń torí ẹ̀dọ́mọlàkejì lọ́rọ̀ owó ẹ̀jẹ̀. Ilé ayé yìí òfò ni àfọwọ́bá fi ilẹ̀ lọ ní. Má torí owó pa ládùúgbò rẹ̀. Irú owó yẹn owó ẹ̀jẹ̀ ni. Ìjà ìlara ò tán bọ̀rọ̀ rárá o. Àǹjú wọn yẹn ò ṣe wí lẹ́jọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn. Sí ojú ẹ rèé. Ẹ̀rẹ̀kẹ́ ọ̀rọ̀ rèé. Ó tó jọ mẹ́ta. Ìyá ṣe ń sùn ni mo gbọ́ fèrè. Abájọ Musa parí Àbóróyè tí mo ń wáyà yín wá o. Níbo? Aládùúgbò akọ̀wé ajẹ́rẹ̀ mo tẹ̀rọ pé bí ló ti ń bọ̀ ni. Olóyè olówó jẹun jẹ́jẹ́. Ó tí o wọn ìdéyìn rárá lónìí. Wo oore ń jẹ aládùúgbò náà o. Ibi tí mo sì ń bọ̀ mo sì parí Àbóróyè tó gbé ẹrù lọ́wọ́ ó sì tún wá aṣọ péńpé. Ẹrù kẹ̀. Yá apanu ẹ mọ́ o. Má jẹ́ kẹ́nìkan kó gbọ́ o. Súlè kí mo wí má jẹ́ kẹ́nìkan kó gbọ́ o. Wo tí ẹ jẹ́ ká fi tiẹ̀ sílẹ̀ ẹ̀rẹ̀kẹjọ rẹ̀ tí mo ti ń wá wá bí rónìí ìbínú àìrí Ọlọ́run ni mo ti ń padà sílé. Súlè ìyá yìí ni ó lẹ́yìn tó bá ń gbowó oṣù gbọ́dọ̀ ṣiṣẹ́ dójú àmì nígbà tá a bá jẹun alẹ́ tán ní iṣẹ́ àṣedorú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Rébísí bó sì ti wù mí kí n máa rí ọ tó Àràkẹ́ ìyá ìyá ṣíọ. Èmi náà mọ̀ pé sùúrù tó lọ́jọ́ ni. Bísí Súlè. Ibi kọ̀kọ́ lọ́wọ́ wà. Àyìndé ẹ kókó pàpẹ wálé o. Ó rà mọ́ ó rà mọ́. Kọ̀kọ́ lọ́wọ́ máa wà ó. Tó bá ní kòkó owó ti dé o. Ipò kó bá ti pọ́n kó mọ̀ owó dé. Igi kókó owó ló ń so. Àwọn àgbẹ̀ oníkòkó olówó ni wọ́n. Olúwa jẹ́ kan kéré òkèlè o. Àṣúlẹ̀ṣúlẹ̀ Ibi kọ̀kọ́ Súlẹ̀ kúṣẹ́ o. lọ́wọ́ wà ó. Rọra ǹlẹ́ o. Bàbá Súlẹ̀ àwọn kòkòrò irú ń jẹ mí ẹsẹ̀. pẹ̀rẹ́ Bàbá wáré. pẹ̀rẹ́ Bàbá. bí àṣẹ ẹ̀yin náà pẹ̀rẹ́ Bàbá gbà. ẹ káàárọ̀. Ọmọ mi dáadáa. Bàbá Ọmọ mi ẹ dáadáa. káàárọ̀. Olúwa wáré mi ńkọ́. Ọ wà lálàáfíà. Yémi náà po ọkọ rẹ Súlẹ̀. Bàbá. Súlẹ̀. Mo ti dóko pẹ́ o. Kòkó rẹ náà lọ ga tó báyìí. Olúwa ló ṣe yìí. Àdúpẹ́ o. Ńgbà mo dóko Jímọ̀ náà ẹnu yà mí. Bàbá iṣẹ́ ti lọ ríbẹ̀ náà. Pẹ̀lú ògo Ọlọ́run ẹni ó ṣiṣẹ́ ní jẹ́ ẹ̀yin lẹ́ jìṣẹ́ ọwọ́ yín. Àmín. Ẹ sì kórè oko délé. Àmín. Èmi mo sọ bẹ́ẹ̀. Àmín. Ẹ kórè oko délé. Àmín. Ẹ̀lẹ́ ẹ káre yóò dáa fún yín. Ìgbà wo ni ìwọ Jímọ̀ wà bá ń ṣiṣẹ́ oko mi? Igbó ti kún bò. Kò burú tó bá dàárọ̀ tura
a wà fi ṣiṣẹ́ ṣe. ayọ̀ dà fún ayọ̀ dà fún. bàbá. lẹ́yìn náà bá wa ń bọ̀ ń rọ̀lẹ́ ẹgbàá náà ọ̀dọ̀ mi mo ti tọ́jú kínní wa lẹ̀. ẹ mú. bàbá. súrésúré. ó dà bàbá. ó dà o. bàbá. adúgbò fún ọ̀gá o tó fún wa rí pẹ́. ó ti bí ẹ ṣe ọkùnrin àbóbìnrin ló bí ọkùnrin láti ẹ ṣe mo dúpẹ́ èmi gan mo ń bọ̀ láìpẹ́ yìí ẹ ṣe ọkùnrin láti mo la Àṣàkẹ́ mọ́lẹ̀ lọ́tẹ̀ yìí sàjẹ̀dọ̀rí owó sàjẹ̀dọ̀rí owó. ọ̀gá ẹ pè mí sà. ìròyìn ayọ̀ la gbọ́ Àṣàkẹ́ ti bímọ. akọ̀nbábọ̀. ọkùnrin láti ló bí lọ́tẹ̀ yìí. ẹ gbé dálẹ̀ lọ́tẹ̀ yìí. bó ṣe ọkùnrin. ẹ kú oríire ọ̀gá ọlọ́wọ́ dá sí. àmín. ẹ jẹ́wọ́ ọkọ lọ́tẹ̀ yìí. mo jẹ́ sergeant bá mi yẹ àwọn wáyà wọ̀nyí wò kó gbígbésẹ̀ tó bá yẹ lórí wọn èyí tó bá jẹ́ pé mi fúnra mi ló yẹ kí n ṣiṣẹ́ lórí ẹ̀ bá mi kó wọn wá sílé lálẹ́ tó bá wá di aago 8 kí gbogbo yín wá bá mi ṣe ìdáwọ̀ ọmọ tuntun lé. ọ̀gá a palẹ̀ láró. apá ọlọ́run ká gbogbo ẹ̀ ó di lálẹ́ nìyẹn. Left, right, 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 left, right. Position. Hands down. Stand easy. ẹ kú iṣẹ́ o. wáyà àkànṣe kan ṣẹ̀ṣẹ̀ tẹ̀ wá lọ́wọ́ láti olú iléeṣẹ́ wa nílùú Èkó pé wọ́n ń wá ọkùnrin apààyàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lawrence Awolana. iṣẹ́ awakọ̀ ló ń ṣe. àwọn èèyàn mọ̀ sí Lana ìnagijẹ rẹ̀ sì tún jẹ́ LL. wọ́n ló ga ní nǹkan bíi ẹsẹ̀ bàtà 6 ó jẹ́ èèyàn dúdú kò sanra pàápàá ó sì tó nǹkan bí ọmọ 40 ọdún. Wọ́n sọ fún wa pé ó ní irùngbọ̀n kan sùúrù báyìí bíi búrọ́ọ̀ṣì àwọn aláàgó báyìí. torí náà nǹkan kẹ́ ẹ fojú síta dáadáa ẹnikẹ́ni nínú yín lè ṣe alábàápàdé ẹ̀. ẹ ti gbọ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. lẹ́yìn náà ọ̀gá sì ní kí n sọ fún yín pé òun bímọ o tó bá di ìrọ̀lẹ́ á lọ bá ṣe ìdáwọ̀ ọmọ. ẹ kú iṣẹ́ o. ẹnu àdàkẹ́ ẹni tó bá jù ní lọ ó má lè sọ nínú ó ṣojú mi wọ́n sì sọ wàhálà ló fà á ilé ayé yóò sùúrù ló kà ọ́. Àbóróyè ẹ̀rẹ̀. wọ́n lọ fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni. jókòó. ẹ kú ìyànà. ẹ wo ẹjọ́ àwọn ọlọ́pàá mo wá fi sùn yín o. báwo ni tèmi ti jẹ́ ṣé mi lọ̀gá ọlọ́pàá. ẹ wo wọ́n ń dà mí láàmú púpọ̀ jù. dà ọ́ láàmú fókéne. wọ́n sọ pé àwọn kan rí mi pé mo pe Oróyè níbi tó rè gbé jà ṣùgbọ́n mo rírọ́ ni o. àmọ́ mi ò wá mọ̀ bóyá kí n kúkú jẹ́wọ́ fún wọn torí ẹ̀rí ọkàn jẹ́ mi. wá súlẹ̀ ìgbìrà àbí ẹni tí ń pè ọ́ ṣe àbọ̀ fẹ́ mọ̀ fi pípàdé tó pàdé mi lọ́gànjọ́ dúnkòokò mọ́ mi ṣé ọ̀ràn ni kéèyàn rìn lóru àbí. èmi náà fẹ́ wí bẹ́ẹ̀ fáwọn ọlọ́pàá. pé kí ni. pé bóyá ọ̀rọ̀ ni pé kíkí kó Oróyè kó jáde lóru pẹ̀lú aṣọ péńpé kó wá gbé ẹrù dání. wá ìgbìrà ọ̀fẹ́ bà mí ló kọjẹ́ àbí. ara o bàbá Oróyè ọ̀rọ̀ mọ̀ ní jẹ́ o torí kó mọ̀ bá ṣẹlẹ̀ náà ni mo ṣe wá bá yín báyìí.
lọ wá bá mi pé kí n ṣe kí ni. àbí báwo la ṣe ń sọ̀rọ̀ kí ni báyìí o ẹ wo ojú ń tì mí. ẹ mọ̀ gbà mí àbí kí n máa kàn yìí. mo kàn fẹ́ wá ṣàlàyé fún yín bóyá èrè yá mi ní owó díẹ̀ bí àrọ́ta pọ́n. ojú ẹ̀dá ìwọ ọkàn tí wọn ò fowó wò yìí 50 pọ́n nǹkan ẹgbẹ̀rún pọ́n ni ọba dìde kan bóde ńlẹ̀ mi wọ́n pariwo lèlé ọ lórí. ó dà bọ̀ bàbá oróyè àmọ́ ẹni tó bá jòrè nínú àwọn méjèèjì àwọn ọlọ́pàá bá wa dá. báyìí dákẹ́ ni awo ṣé gbogbo tí ń wí látẹ̀kan ọ̀rọ̀ mi ni òye ọ ṣé bí n tọ́ béèrè bá ń bẹ lọ́wọ́ mi wọn ò ní wọnú ilé kí n gbé fún ọ wọ́n ti wọ́n kàn jà ju bàǹdẹ̀kù díẹ̀. ṣé bójú rójú sàárò náà ni mo bá yín fi ṣe. ojú rẹ ò rojú èyí ṣàánú ọ ti bùjú ọ bù láyé ọ ti bùjú. kò burú dàrọ. má lọ súlẹ̀ gbéra ọ̀dà mo ṣètò rẹ̀ fún. Táyọ̀ fún mi jọ. Èmi Akin ọmọ Olúṣínà ẹni ń bá paláyò àpagbé ni. Támi. Ìwọ nìkan ló mọ́rẹ̀ ẹ́ kì. Èmi Babátúndé Àgòrò ọmọ yẹn pàtàkì. Obìnrin èké afẹ́ kò jẹ́ orówó ó gbà. Bọ́ ọ bá dúró ibẹ̀ ọ̀. Sí ọ̀tá mi. Kò wá tán. Kò tán. Ṣé o rójú ọwọ́ mi? Tí n bá fi pa ẹ́ tán, màá wá fẹ́ràn ọ̀yà tó ti yẹ hàn náà, màá fi jẹ yán funfun láúláú. Akin ọmọ Akin. O tí ì fi àwọn ọ̀rọ̀ apanilẹ́rìn rẹ̀ sílẹ̀. Kò burú, mo máa roníṣẹ́ rẹ̀. Ṣé kìí ṣe ọ̀rọ̀ ọ̀daràn òṣọ̀daràn? Mo mọ̀ pé mi ò fẹ́ràn ọ̀daràn. Akin orí ẹ ti pé jù ọlọ́pàá ò lè sá fún ọ̀ràn ọlọ́fin tó tó bíi tiẹ̀ ò tiẹ̀ lè sá fún ọ̀ràn bí wọ́n bá dáràn èèyàn kan ó dáràn fún ẹ láti ṣèwádìí. Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ owó ti dé ọmọ aláṣẹ là. iṣẹ́ kan wà tá a jọ ṣe ọkùnrin kan ló dáràn lẹ́kọ̀ọ́ tó pààyàn wá sáwá sílẹ̀ wa yìí. Gẹ́gẹ́ bí ìwádìí ta ti ṣe mo fẹ́ kó fojú sílẹ̀ pẹ̀lú àwọn àpèjúwe tá a fún ẹ bóyá Ọlọ́run lè fún wa ṣe kí ọwọ́ tẹ ọkùnrin náà. tó bá wá jàdúgbò wa yìí ló sá wa ó ti ṣìrìn ọwọ́ pálábá rẹ̀ fẹ́ ségi ni. mo jẹ́rìí. Akin ọmọ Akin ọlọ́fin tó tó ọmọ Olúṣínà. iye òní máa pa ẹ́ láyé. Támi. Oníkókó àgbẹ̀. Bẹ́ẹ̀ bá ṣòwò kẹrẹrẹ ọjà jẹ. wọ́n kẹ̀kẹ́ yìí máa dá mi lọ́rùn o. bàbá mi mo rè bàbá mi mo rè. agogo kẹ̀kẹ́ yìí máa ń dá mi lọ́rùn o. owó ti ń dán gbìnrín. ṣùgbọ́n ṣá tí mo bá gun kẹ̀kẹ́ ìdérè Adébísí Adébísí ọmọ dáradára. Bísí. Bísí bá bímọ fún mi bí yóò bá ti kú. Súrè. Jímọ̀ mánàbó ni o. Adijọ́. Wá owó ẹgbẹ́ tẹ̀rẹ̀ ń kọ́. Asítọ̀ Adéwálé. Ọ̀rà Súrè. Kí ló tún dé? Aspirete neme.
Jimoh. Ma fún eke tí náà nọ. Bísí ọ. Bísí ẹ ò náà ni. Máa rà bọ́ ni. Jimoh, wọ́n ṣáà farabalẹ̀. Kémi rọ faramọ́ Bísí Rondo. Adijọ́. Máa rà bọ́ ni o. Adijọ́. Àgbẹ̀ oníkókó àgbẹ̀. Bẹ́ẹ̀ bá ṣòwò kẹ́rẹ́rẹ́ ọjà jẹ́. Èrè lóbìnrin jẹ lábọ̀ ọjà. Bẹ́ẹ̀ bá ṣòwò kẹ́rẹ́rẹ́ ọjà jẹ́. Débísí, bó o bá ti fa bọ́ọ̀n tán kó o pọnmi kúnnú àgbá o. Ṣé o mọ̀ pé kò sómi kankan lé? Bẹ́ẹ̀ni. Kẹ̀kẹ́ mi tuntun. Ìrèbá rẹ̀ gbìrà rẹ̀. Ìbọ̀gòrò kan ní àlùwà kẹmú àlọ́ o. Ayé àbúrò. Ayé àbúrò. Ayé mọ̀yẹ̀gbá ayé àbúrò. Súlẹ̀ gbìrà níbọ̀ yìí. Súlẹ̀ gbìrà. Ẹgbọ́n wọ́n máa tiẹ̀ ló ra ọkọ̀ kan. Súlẹ̀. Ẹ pẹ̀rẹ́ o. Súlẹ̀ gbìrà. Ẹ pẹ̀rẹ́. Ó yá kó kẹ́lẹ̀. Ẹ pẹ̀rẹ́ o. Súlẹ̀. Kíni ẹ ká tọ̀nà ẹ já tọrọ jàre kò tẹ̀ sí nǹkan tẹ̀yìn ò lè wẹ̀ kò sí nǹkan náà. Ṣé ọkọ̀ ní eléyìí ni àbí kẹ̀kẹ́? Ṣé ọkọ̀ máa ń ní ẹsẹ̀ méjì ni? Òde o ọ̀gá ni ìyá amúdà èèyàn ló bí tiẹ̀ tí ò lè mọ́bẹ. Ládàárọ̀ kí ló rà? Kí lèmi rà? Kí ló rà? Èmi kẹ̀kẹ́ èmi ò máa gun kẹ̀kẹ́ lẹ́sẹ̀ méjì èmi ègún kẹ̀kẹ́ kàkà kémi ò bá gun kankan kàkà kí n gun kẹ̀kẹ́ máa gbé irú ìyá ẹlẹ́mọ̀ ẹlẹ́sẹ̀ méjì máa gbé sókè máa kó bá jiná tó bọ́. Ẹbí mọ̀ ni. Ìyá mi nu o. Tí n bá kúrò lórí ìyá rẹ wọ́n wà mú wọn náà ń wa òkè rẹ tagbára wọ́n gba kẹ̀kẹ́ lórí rẹ. Wá òkè ọ̀fẹ́ kọ ọmọ tó mú kémi máa wá run owó síbí yìí ní gbogbo ọjọ́ tí mò ń wá ni ọmọ yẹn tí mò ń ná síbí láàrin oṣù torí ọmọ ròdòròdò ọmọ yẹn lẹ. Bàbá ẹ má fi ọ̀rọ̀ òkè ṣe yẹ̀yẹ́ o mo jẹ́rìí ọ̀rẹ́ mi igunkugun rẹ̀ pọ̀ ògbórí ìyá taka sọmọ kìíní tẹ̀ wọ́n. mọ́ taka sí eléyìí o. bẹ́ẹ̀ bá pín gbogbo rẹ̀ mọ́wọ́ tẹ̀ owó ní ọkàn á o. àgbò ní àkàn kẹ̀kẹ́. aborí rẹ̀ dàrú tiẹ̀ ní gbẹ́mú wọ́n ọjà yìí ọ̀là kìíní ọ̀gbẹ́mú ó sì ọkọ̀ kò sẹ́ mọ́ bẹ̀rẹ̀ sí mú. ó sì máa ra ẹjọ́ mẹ́mú. wọ̀ bíà ni ọ́ mò ń tọ́ wò ògbégbá kìíní ìjọ̀n mò ń tọ́ wò ògbé kejì ìjọ̀n mò ń tọ́ wò ọtúngbé kẹta wọ̀ bíà ọ̀rọ̀ àtiẹ̀ náà a ní ọwọ́ ẹ̀ nǹkan. kẹ́mùdálẹ̀ ọjà máa gbádùn. ẹ wo súnrè ọmọ ọba lókèèrè. ẹ wo súnrè ọmọ ọba lókèèrè. súnrè ọmọ ọba lókèèrè. ẹ wo súnrè ọmọ ọba lókèèrè. ok ṣé ọ̀rọ̀run ṣògo náà ló sì wà báyìí. ọ̀rọ̀run ṣògo ni o ó pè mí o tó lẹ́yìn ìgbìrà oníkòkó ẹ̀yìn lẹ̀ gbábúlé ajé àmọ́ o àwọn ìgbìrà náà rí ṣe ńlẹ̀ yìí o. ìgbìrà ń ṣiṣẹ́. wọ́n rí ṣe. abúlé ajé lówó wá ọ̀rẹ́ mi. n tẹ́ wá wí hùn èmi náà ò ti ṣetán ní tí mo ti múra láti lọ
kó sí abúlé ajé àjọmọ gbé bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀tá mi ti ń bẹ̀ lèmi náà ti ràdá tuntun torí wọn. òkè àmọ́ sàn lọ ká má rìn lálẹ́ yìí. ẹ jẹ́ ń sọ̀rọ̀ bí orí tí wọ́n fọ́ǹgì. kí ni ṣèwọ́ ọkùnrin yìí báwo ni ìwọ jẹ ìwọ nìkan lọ́jẹ̀ bó fẹ́ràn lọ́wọ́. ìwọ ẹran ni ó jẹ tán. gẹ̀lẹ̀dẹ́ ni wá o àwa kì í gbọ́mọ gẹ̀lẹ̀dẹ́ ni wá o àwa kì í gbọ́mọ kọ́lọ́mọ ń gbọ́mọ à ń ròkè wá o gẹ̀lẹ̀dẹ́ ni wá o àwa kì í gbọ́mọ gẹ̀lẹ̀dẹ́ ni wá o àwa kì í gbọ́mọ. iyọ̀ ń tìrò ìwọ ẹ̀ lọ tẹ́ ẹ di gbogbo orun mọ́lẹ̀ báyìí. èní lọ́jọ́ jáde mi mà. bẹ́ẹ̀ ni jọ̀ǹpọ̀nì ni oṣù parí. bẹ́ẹ̀ ni. ó wàá lè lọ́dọ̀ àǹtí rẹ pẹ̀lú sẹ́nígó tó wọ̀ bí dúró tó ń bọ̀. ẹni olúwa ṣe lóore òkú náà wọ́ sókè ó ṣe mí o gbà. ẹ ṣé mọ́ mi ẹ ṣé. wo ngbà kó o yẹ̀ wò. oríire tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe nu irú oríire tí mo ṣe yìí Débísí nítorí wípé mo tẹpá mọ́ṣẹ́ mi ni láì jẹ́ bẹ́ẹ̀ Bísí bó o nírú iṣẹ́ ajé ńlá báyìí ṣe lè tẹ̀ mí lọ́wọ́ yóò bá bọ̀ wọ́n ní eré orí igi àṣepọ̀ ọmọ ẹ̀dùn ni. Débísí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ti pọ̀jù fáwọn ọkùnrin ìsìn láti rí àwọn obìnrin jẹ ṣùgbọ́n ní ìsìn lajú ẹ̀ báyìí lọ̀rọ̀ àwọn obìnrin gbà àti gbọ́n. Débísí kò sí ní tí ọkùnrin ń ṣe báyìí tóbìnrin ò lè ṣe ìwọ ṣáà mọ̀ wò ó láìpẹ́ láì jìnnà ọwọ́ àwọn obìnrin làṣẹ ayé yìí ń bọ̀ àbọ̀ sí. nítorí náà Débísí kó o gbáradì láti ṣojú ṣe tiẹ̀ nínú ayé àwọn obìnrin tí ń bọ̀ yìí. ó bàjọ́ lórí fáwọn ẹgbẹ́ rẹ láwùjọ ó jẹni tó jẹ́ wípé yóò tẹpá mọ́ṣẹ́ ayé ẹ̀ dáadáa tó mọ oríṣiríṣi ọ̀nà báyìí tá a gbà wọ́wọ́. irú oríire tó lọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe fẹ́mi yìí Débísí yóò fún ọ láǹfààní láti kẹ́kọ̀ọ́ bá a ti mójútó iṣẹ́ ajé àti gbogbo ọ̀nà gbogbo tọmọ aráyé òfin ní ilé ìṣàgbédá fún ni. ààbọ̀ ọ̀rọ̀ là á sọ fọmọlúàbí ọmọ mi bó bá dénú rẹ̀ yóò dòdìdì ṣùgbọ́n kó wá bá ń kí Àjíkẹ́ dáadáa kí n mọ̀ ọ́ gbọ́. ẹ ṣé mọ́ mi wọn ò jíṣẹ́ tí n bá lélẹ̀ wọn ò jíṣẹ́ fún ọ. tètè wá mọ̀ lọ ilẹ̀ dúró. kó o bá ń gbé bisikí pàmbólámbólà yìí fàjìkẹ́ ẹ ṣé mọ́ mi kó bá ń fa ọmọ rẹ̀ ẹ ṣé o tó gbọ́ tètè wá mọ̀ lọ ilẹ̀ èṣù. ẹ ṣé mọ́. ẹlẹ́nu màrí máa jẹ ṣọ́ra rẹ̀ o. àtẹnujẹ léwu o. èyí tó jẹ lọ́jọ́sí àǹfààní wo ló dà fún ẹ. àtẹnujẹ léwu o. Josi sílẹ̀sìrè Josi sílẹ̀sìrè Josi sílẹ̀ ọ̀dà ẹ̀ ọ̀dà ìṣe ẹ tẹ́ mẹ̀yà. ẹ tọ́ ọ̀dà ẹ̀. ẹ yàrá ta kẹ̀kẹ́ ọ̀nà. afọ wà mí. mórí aṣọ ẹ̀ látọ̀. síre ó rà wó ó lè gọ̀dọ̀. wà mí wà. Josi ẹ bá yọ. Mare. Mare. Josi. Ìgbérura. Josi. Sire. Josi. Adébísí. bá ń kìlọ̀ fún Àjíkẹ́ dáadáa níbo ni ó ṣọ́ra fáwọn ògbéra tó wà ládùúgbò wọn o
ṣùgbọ́n ilé wọn nasẹ̀ díẹ̀ ságbègbè tàwọn ògbéra. ó mọ nǹkan kan ilé olóyè olówó jẹnjẹjẹ jìnnà sí tàwọn ògbéra ju tàǹtí rẹ lọ síbẹ̀síbẹ̀ kò sí tolóyè náà ń ṣe lábẹ́ òrùlé rẹ̀ tó pamọ́ fáwọn ògbéra ọmọ kékeré kan ni ó fi ṣalámí fún bí ń wọlé ìgbọ̀nsẹ̀ báyìí wọn ò bá wọbẹ̀. irú àtojúbọ̀ wo nu. fara ẹ̀ balẹ̀ ọmọ ọ̀hún ló parọ́ mọ́ olówó jẹnjẹjẹ ó lóun fojú rìn báyìí ní ọ̀gànjọ́ òru níjọ́ tí olè fọ́lé akọ̀wé ajẹ́lẹ̀ tó gbé nǹkan kan kọ́rùn. kàyéfì ṣé yóò wá sọ pé olóyè olówó jẹun jẹ́jẹ́ ló fọ́lé akọ̀wé ajẹ́lẹ̀ bí kí lolóyè ń wá tọ́wẹ́ òtò orí jẹ ó sì rí mú. ó wí ọmọ mi n tí ò yá wọn ògbéra wọn nà wọn ti gbàgbé para yóò béèrè pé ṣé ojú ní ń pọ́n olówó jẹnjẹjẹ ni àbí ebi ní ń pa tí ó fi lọ rè fọ́lé ńlé. òun láti jẹ́ pé èèyàn kéèyàn tí wọ́n ń pè ní Joseph òun ni òun mọ nílé rẹ̀ súnmọ́ tó lóye náà. ìkankan ní gbogbo wọn ìkankan kò sí kankan kò sí yàtọ̀ lára ọmọ wọ èyí tí mo tiẹ̀ ń wí yìí ó kọran dandan kan báyìí ní jẹ́ ẹ̀. sàlẹ̀mọ́nù bí sàlámọ́nù bí sàlẹ̀mọ́gì kùkùté ègúnnu àmọ́ gbogbo rẹ̀ ló sábà ń wí fàjìkẹ́. ni mo ní ó ṣọ́ra lọ́dọ̀ wọn adásíni lọ́rùn ní gbogbo wọn pátá. ẹ ṣeun mọ́ mi wọn ò jíṣẹ́ fún ọ. ó dà bá ń káwọn ọmọ rẹ̀ o. jàǹgbàlà jùgbú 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 jàǹgbàlà. ẹni ògbọ́n oníjẹjà. jàǹgbàlà jùgbú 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 jàǹgbàlà. ẹni ògbọ́n oníjẹjà. jàǹgbàlà jùgbú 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 jàǹgbàlà. orí ẹja ló jẹ. jàǹgbàlà jùgbú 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 jàǹgbàlà. àárín ẹja ló jẹ. jàǹgbàlà jùgbú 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 jàǹgbàlà. ìrù ẹja ló jẹ. jàǹgbàlà jùgbú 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 jàǹgbàlà. ẹ bá ń gbọ́dọ̀ ìgbẹ́ jàǹgbàlà. ọkọ mi Àyìnkẹ́ àgẹ̀rí ọ̀gá ọmọ yòóró ọmọ ṣe wọ kó o mójúlé koko Àyìnkẹ́ ọ̀gá tó ṣe tí òrò oògùn ebi ṣe àrá pa mí àrá gbà mí àrá ní gbégbá ayùn lọ́jà mo ṣe kẹ́sẹ́ mo yá gbégbá wọ ọkọ sálàáfíà ni ìyá rẹ ń kọ́ lọ́hùn. àlàáfíà náà wà mo ní máa kí yín ẹ kú ẹwà mà. ọjọ́ mẹ́ta ìyá àbèjì ẹ kú àmójúbà ẹ jẹ́ mọ́ ọ lọ tọ́ládìrọ̀lẹ́ àpàdé lọ́jà. ọ̀dà bọ̀ ẹ ṣeun. ìyá sì tún ní kí n kó bisikì pàmbólàmbólà yìí fáwọn ọmọ yín. ọlọ́run kẹ́ ìyá yìí fún mi kíjì ò ní mọ ọkọ̀ ń jojúmọ́. ọjà àpárá ní ojú ẹ̀rọ kà fún ọ̀ká lọ kálẹ̀. ẹ ṣe mọ́ mi. ọkọ mi. Kéréré kó ẹ̀jẹ̀ mi ò pé. ẹ̀jẹ̀ mi ò pé méjìlá o. Kéréré kó ẹ̀jẹ̀ mi ò. owó mi tó fi rí. so pé. ó pé. gbogbo ẹ̀ wá jẹ́ 30 pọ́n. ó dé pọ́n méjì. ẹ dénú ẹ̀yin lẹ̀ ń lo pọ́n. náírà 64 lèmi mọ̀ tó dá. Adébísí. mọ́. bó o lọ̀rọ̀ wa. ọ̀rọ̀ wo. ọ̀rọ̀ tòdùwó díẹ̀ yìí náà ni Adébísí èmi ní ń bọ́ sọ̀rọ̀ tó ń pòṣe kékeré mi bá lágbájá tán kò ṣeé fọ̀bẹ bu o bó ti lè wò rí ẹ̀gbọ́n sáni bàbá rẹ̀ jẹ́ fún mi kí ló fẹ́ kí n fi fún bí mo bá délé Débísí èmi ni mò ń bọ́ sọ̀rọ̀ tó fi gún lágídí bóyá o rò pé torí Súlè jẹ́ gbìrà ni ò jẹ́ ń fara mọ́ ògùn díẹ̀ ló lọ́ ni yóò sì tọ́jú rẹ̀ dáadáa. ìtọ́jú. bẹ́ẹ̀ ni Súlè lè fẹ́ràn rẹ lóòótọ́ ṣùgbọ́n kò sówó lọ́wọ́ rẹ̀ tí ètọ́jú rẹ àbí bí ọ̀bá sómi lójú àmọ́ kan yà. mọ́ mi inú mi dùn pé ẹ lòdì sí ìgbìrà tí Súlè jẹ́ Ọlọ́run tó dá Yorùbá ló dá gbìrà Sábárúmọ́ àti Tápà pẹ̀lú gbogbo àwọn ẹ̀dá tí ń bẹ lórí ilẹ̀ ayé. ó tí o èmi ẹ̀dá kan yà sọ́tọ̀. lóòótọ́ tálíkà ní Súlè iṣẹ́ àgbẹ̀ ló sì ń ṣe kò sì rówó jayé bí Ògúndìran ṣùgbọ́n Ògúndìran ò fìgbà kan wù mí rí kódà pẹ̀lú bí ti máa ń lo aṣọ tó dáa àti ọ̀ṣọ́ oríṣiríṣi ẹwà abínibí tọ́lọ́hún dá mọ́yàn kò sí lára dìran Súlè dá a lọ́kùnrin o bí ò ti ẹ̀ rówó raṣọ ńlá tí ò sì rí góòlù fi sọ́rùn ẹwà abínibí wà láàrẹ̀ bó wọṣọ bí ò wọṣọ bí èèyàn bá rí Súlè yóò gbà pé òun rárẹwà lọ́kùnrin. arẹwà ọkùnrin. bóyá lẹ mọ̀ pé Súlè ṣẹ̀ṣẹ̀ ra kẹ̀kẹ́ tuntun kan tá a bá sì fi rí ọdún mẹ́ta sí ìsìn Súlè ó dolówó o nítorí oko kòkó rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń yọ òun yóò ti tó ká. ọmọ ìyá mi kí ló fẹ́ máa jẹ kọ́dún mẹ́ta ó tó pé oko kòkó tí ń ṣẹ̀ṣẹ̀ ń yọ mo ti rò pé nǹkan gidi ló fẹ́ sọ wípé Súlè rà ní kẹ̀kẹ́ lásán kẹ̀kẹ́ tí dìran lè ra 4 rẹ̀ láì yíṣẹ́ padà. Adébísí ṣé torí ọ̀rọ̀ tí mo wá bọ̀ sọ iná ló wá ń bínú sí
má bínú kó o sì máa wò ó nígbà mo sọ fóògùn dín àpọ̀ ọgbà ó ṣe bọ́wọ́ tó ń fi ránṣẹ́ sí ọ ló kéré ni ó tún mógójì ìpọ́n ó ní ìfimọ́gọ́ta tí ń bẹ lọ́ọ̀ mi sọ fún mi báyà ìkẹ́ ọ̀gá kẹ̀kẹ́ mélòó ni gba náírà lè rà lásìkò tá a wà yìí ronú sí dáadáa o àgbà ìṣá wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́ ibi táyé rẹ̀ ó ti dá lèmi ń tì ọ́ sí yìí o èmi ní bọ́ sọ̀rọ̀ tó ń pòṣe bọ́ bá jẹ́ pé láyé àtijọ́ ni nígbà tó bí àtẹ̀bí tí ọmọ yẹn kọ́ fọmọ ń bá pa láṣẹ fún ọ ni pé kó o fẹ́ ògùn díẹ̀ ṣùgbọ́n ní ìsìn ayé ti yí padà ìtọ́ bá sì wù í lẹ́yìn ṣe àmọ́ rówó dáadáa o. ẹ má bínú. n ò bínú. èmi náà mọ̀ pájò mi lẹ́ ń ṣe. tó. ṣùgbọ́n ọkàn mi ò fẹ́ dìran. ọkàn rẹ ò fẹ́ dìran. bẹ́ẹ̀ ni ẹ mọ orúkọ tí wọ́n ń pe dìran nígboro. ó kọ wo. ẹkùn. ẹkùn kẹ. bẹ́ẹ̀ ni ṣórúkọ rere lẹkùn tá ń lè bẹ́kùn gbé. kò sí o. ẹ jẹ́ àkówó ẹkùn fẹ́kùn kẹ́kùn ọwọ́ ọmọ kìnìún fẹ́ o ní tèmi súlẹ̀ tẹ́ ń lọ́rùn o pẹ̀lú ògo ọlọ́run ìrè ni yóò sì já sí. ṣọ́ra o ṣọ́ra ó léwu. àtẹnujẹ léwu o. ó léwu o ó léwu o ó léwu o ó léwu o ṣọ́ra rẹ. bá a wá lè bọ́ọ̀lù àdìjẹ láàrin níbi àríyá tí balógun ṣe. ọmọ máa wò mí olóyè mo fẹ́ wà mọ́tò lọ́fà mo tẹ̀ tètè kúrò ní abúlé ajé nígbà yẹn èdóríta bí tá a ti wọ ọkọ̀ tètè dé nígbà tọkọ èdè ọjọ́ ti lọ nígbà yẹn ìwọ̀lú ilẹ̀ ti ṣú mọ̀ wá ní nígbà báyìí débi ayẹyẹ balógun yóò ti fẹ́ dópin n bá jókòó ó dùn mí gan. ọjọ́ mi ò tún wà àbí àríyá òkúkú lópin. kọ́lọ́ndẹ́ mi gbogbo wa sí. awakọ̀ tá a jọ sọ̀rọ̀ rẹ̀ ò ní mo mú wáyé o pé kẹjọ fojú rinjú kẹjù mọ̀ sọ̀rọ̀ pọ̀. ẹ pẹ̀lẹ́ o ẹnlẹ́ sílẹ̀ sì mọ́kọ̀ wà báyìí pẹ̀lú òdòmọ́pamọ́ ọ̀gá tí ń gbé káyìí. ẹ wo àìtí ẹgbẹ́nu ọkùnrin ó jó ogun ẹ̀jẹ̀ ó fẹnu ara rẹ̀ sọ. à ń gbìyànjú bàbá ọdún kẹẹ̀ẹ́dọ́gbọ̀n tá a ti wa mọ́tò rí a sì dáàmú rí. kí ló kọ ẹ. Láyíwọlá. láyé ọmọ táyà yìí o. ẹ kàrẹ́ o ẹ bá wọlé. ẹ kàrẹ́ o súré ẹ kàrẹ́ o súré jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹ kú ọjọ́ mẹ́ta. mo lọ sóko mo sì rí Jímọ̀ ara rẹ̀ ti dá. àdúpẹ́. ọ wá ní kí n fún ọ ní pàmò ìwọ súlẹ̀ wípé bọ́wá ti tẹ̀ ọ́ lọ́wọ́ ọmọ bó ti ṣe ṣe. bẹ́ẹ̀ni ó ti yé mi. bàbá ṣé oko ṣàṣe dáadáa. oko dùn wàhálà àgbẹ̀ yìí náà ni pàápàá àgbẹ̀ oníkòkó. bàbá Wálé obìnrin o ẹsẹ obì àbàtà gidi ni ṣé ẹ̀yin náà lè wọ rẹ̀. àbí Joseph bí èèyàn ṣe ń tọ́jú ọmọ ní ọmọ tọ́jú kòkó ìgbó ọ̀gbọ́dọ̀ kún bò oògùn àgbọ́dọ̀ fi wọ́n. òdodo ọ̀rọ̀ ni ìtọ́jú kòkó gan ju ìtọ́jú ọmọ lọ téèyàn ò bá rówó tọ́jú kòkó kó máa rówó tọ́jú ọmọ. oko náà kúkú rí èrè abẹ. ẹ dákun mò ń bọ̀ mo fẹ́ wọlé. ǹjẹ́ ìbálẹ́nu wa rèé o. ibẹ̀ náà là ń bọ olóye. ẹnu màrí máa jẹ ṣọ́ra rẹ o. ẹ á ti josí. ẹlẹ́nu màrí máa jẹ wọn ìwà bù fún yẹn o. ẹ ṣe o. èyí tó jẹ lọ́jọ́ sí àǹfààní wo ló dà fún ẹ. sìgá rèé o àmì tí. ara gbẹ́dẹ́ kẹ́mi náà tọ́ sìgá ewu o ó yàtọ̀ sí. èyí tó jẹ lọ́jọ́ sí àǹfààní wo ló dà fún ẹ.
bàjẹ́ ni ó ṣògbọ́. Àtẹnujẹ léwu ó léwu ó léwu ó léwu ó léwu ṣọ́ra rẹ̀. Súrè owó tí Jímọ̀ ní kí n fọ́ rí ohun tí máa ṣe kínní ni mo gbé kínní wa bọ ẹmu. ẹ gbé wá kí n gbẹrú à. Abọ́. Inú màrí máa jẹ ṣọ́ra rẹ̀ o. Àtẹnujẹ léwu. Ọmọ mọ̀ ni wọ́n dá mọ̀ bó di ẹ̀kọ́ rẹ̀. Èyí tó jẹ lọ́jọ́ sí àǹfààní wo ló dà fún ẹ. Ẹlẹ́nu màrí máa jẹ ṣọ́ra. Mo ò bomi là rárá. Èrè alẹ́. Ògiri gbọ́nbẹ́rẹ́. Èyí tó jẹ lọ́jọ́ sí àǹfààní wo ló dà fún ẹ. Wọ́n bílíkì wọ́n Ògidì gbọ́nbẹ́rẹ́. Ẹ wo abẹ́dẹ̀rẹ̀ bára ìgbà. àwa rọ nìyẹn o. Ó dàrọ. Ẹ jẹ́ pẹ́ ẹsẹ̀. ẹ káre. Yóò pẹ́ ẹ. ẹ ṣeun. Bàbá. Súré. Bàbá. Débísí ọ̀rẹ́ mi. Aya mi ní ìsìtọ́ fẹ́ di ìyàwó ẹ̀gbọ́n mi ó tó wá gbédèlú wa báyìí o èdèlú wa sì wà àárọ̀ jẹ́ kọ́ lọ. Ṣé lóòótọ́? Mo bá nífẹ̀ẹ́ sí ọgbọ̀n. Kí lẹ́gùn mi ṣe tí ò lè jíjọ́ àárọ̀? Ó yá kọ́ mi ó jẹ́. Tó bá fẹ́ sọ pé ẹ káàárọ̀ ọ ní yẹ́nẹ̀. Yẹ́nẹ̀. Tó bá fẹ́ sọ pé ẹ káàsán ọ wí pé yárùmọ̀ọ̀dù. Yárùmọ̀ọ̀dù. Tó bá tún fẹ́ sọ pé ẹ kálẹ́ ọ ní yáròrúvà. Yáròrúwà. Tó bá sì tún fẹ́ bèèrè àlàáfíà èèyàn ọ ní pé àwùdàhí. Àwùdàhí. Tó bá dẹ̀ tún fẹ́ fèsì yẹn wàá wá sọ pé máa dàhí. Máa dàhí. Ìtumọ̀ yẹn ní pé àlàáfíà ni mo wà. Àdùkẹ́. Náà. Ẹ káalẹ́ bàbá. Ẹ̀nà rí dúdú àkàrà ẹ̀ lọ. Bísí ọ̀nà. Ẹ̀nà rí bísí. Ẹ̀nà sì bẹ́. Òsì súlè. Òsì àná náà kan náà yín. Bísí pàdá yìí. Àdàmú èwe bìrọ̀. Ó wé gbìrà. A ní Yorùbá ọ̀bẹ ni. Bísí ẹ̀ka rẹ o. Ẹ káalẹ́ bàbá. Àtàárọ̀ ni mo ti ń retí Súrè mi ò tí ì rí. Èmi náà mọ òun náà ni mò ń dúró dè. Ọ̀dà àdàkùn mo fọ́rọ̀ ń bẹ̀ ọ́ jókòó ọ̀fẹ́ dé. Ẹ ṣé bàbá. Tó o ti gbọ́ ẹ jèrè. Nna zimene o. Una vidu ene. Máa fẹ́. Máa fẹ́ o. Josi. Akínfẹ́mi. Kẹ́ntì. Lẹ́. Àkùjọ mẹ́ta. Wéṣẹ́ bẹ́ẹ̀. Mo dúró de Súrè ó wọrùn bó ó rọ yàbọ̀nsẹ̀. Súlè. Rọ́ àti tó kó bọ̀. Súrè ti toko dé, ó ti toko dé. Ẹkùn ògìdá ló láì jù. Wo Akínfẹ́mi àbí báwo ni wọ́n ti ń gbé ọ. Sọ ara rẹ o. Tó o bá sì sọ ara ẹ tọ́wọ́ mi bá tẹ̀ ọ́. Ilé ó ga jù ọ lọ. Kò ní rántí ẹ̀. Ẹni ẹlẹ́ni ni ọmọ rán. Akínfẹ́mi, kí ló dé tó fi ń pe ẹni ẹrẹ́ni rẹ kùn? Ẹ̀kàn mọ́mọ́ sí. Ìnagijá yẹn jẹ́ èèyàn. Bówùdó dáhùn. Bówùdó má dáhùn. Èsùn náà gbé mi ṣe. Ó ti bá tiẹ̀ rọ. Báwo rí ọ̀rọ̀ bí iṣẹ́ wa yìí? Ọ̀fọ̀ṣẹ́ wa. Òṣẹ́ ìyá. Òfin lójú kàn ń mẹ́ṣẹ́ bẹ̀ tí wọ́n. Òtítọ́ rẹ̀ o. Ibi ká máa ṣe òfin oríkù mọ́ ká máa gé owó orówó lóṣooṣù yìí kò dára bẹ́ẹ̀. Wò ọkùnrin. Bàmọ́kùnrin wo fi eṣun yín. Ṣé ẹ̀yin dẹ́dán àbẹ́bí ń bẹ̀? Súrè. Mo mọ̀ràn jẹ́ kí n wò ó. Ń dò láàrọ̀. Súrè. Kúkú ṣe àwọn. Súrè.
Bẹ́ẹ̀ni Joseph, ìwọ ni orí olóògbé náà kẹ́yìn kí ó tó kú àbí? Rárá o, nígbà tí àjọ ń rọrọ ọ̀nà ó sọ pé òun fẹ́ rọ ìyà bọ́sẹ̀ nínú bó èmi kò tún rí mọ́ àfìgbà tí èmi àti Akínfẹ́mi máa rí nínú bó ó ti kú. Ó dára kí a gbà wípé ìwọ pẹ̀lú rẹ̀ lẹ́jùmọ̀ rìn láti lé bàbá Wálé títí débi igbó ṣúrú náà. Ǹjẹ́ ẹ sọ̀rọ̀ síra yín gbà tẹ́ ń lọ lójú ọ̀nà? Ọ̀rọ̀ kí lẹ sọ? A sọ̀rọ̀ nípa ìpàdé ẹbí ọmọ Ìbìrà àti bí àìsàn ṣe mú kí Jímọ̀ má rẹ̀ wá sí ìpàdé. A tún sọ̀rọ̀ nípa kẹ̀kẹ́ tuntun tí Súré ṣẹ̀ṣẹ̀ rà àti ètò tí èmi pàápàá ń ṣe láti ra kẹ̀kẹ́ kí ọdún yìí tó parí. Súré sọ̀rọ̀ nípa Bísí pé Bísí yóò ti máa dúró de òun rírè ìbára Ìbìrà. Ta ni Bísí? Bísí lè rọrùfẹ́ Súré. Ṣùgbọ́n Bísí wu ìwọ náà Joseph. Dáhùn Joseph, Bísí wu ìwọ náà. Báwo rí Bísí ṣe lè wù mí nígbà tí mo rí olólùfẹ́ tèmi náà? Maria rí olólùfẹ́ tèmi. Bísí dájú Maria lọ. Kíre wí. Dájúdájú Bísí dára ju Maria lọ. Ọ̀rọ̀ burúkú Bísí dára lójú Súré Maria sì dára lójú tèmi náà. Ọ̀dà èló ni Súlè fi pamọ́ sí ọ lọ́wọ́? Súré kò fowó pamọ́ sí mi lọ́wọ́ o bóyá Súré fowó pamọ́ sọ́wọ́ ẹ̀rọ mìíràn èmi kò lè sọ. Irú oúnjẹ wo ló fún Súlè jẹ? Kò sí ìyàtọ̀ rírú oúnjẹ tí a jọ jẹ rárá ọjọ́ náà sí èyí tí a ti máa ń jẹ tẹ́lẹ̀. Irú oúnjẹ wo? Súré fẹ́ràn ẹ̀bà àti ọbẹ̀. Ọ̀gbẹ́ni Jósẹ́fù, dáhùn béèrè tí mo béèrè lọ́wọ́ rẹ kíá. Ẹ̀bà tó bẹ̀rọ ṣùgbọ́n kò rún mérérún ní bàtà jẹun tán. Ń bó lo ti róúnjẹ ọ̀hún? Èmi ni mo ṣe èmi ni mo wá oúnjẹ náà fúnra mi. Lẹ́yìn ẹ̀bà àti ẹran kí ló tó fún Súlè jẹ? Èmi kò fún Súré rí ohunkóhun jẹ ọ̀rẹ́yìn agogo 2 ọ̀sán tí a jọ jẹ ẹ̀bà ṣùgbọ́n Súré mu sìgárì ìbá mẹ́ta èmi kì í mu sìgárì tèmi o. Ǹjẹ́ o lè mú dá wa lójú wípé lẹ́yìn sìgá ò fún Súlè nìkan mi jẹ? Mo ra tìrẹ́bọ̀ ṣùgbọ́n Súré kò rà nínú tìrẹ́bọ̀ náà àfìgbà tí adére bàbá wa re tí oróyè orówó jẹjẹjẹ ó fún wa róbì Súré jẹ tirẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ṣùgbọ́n èmi fi tèmi sápò. Ṣùgbọ́n mo sá wípé májèlé àtẹnujẹ ló pa Súlè. Ọlọ́run máa jẹ́ àrí. Ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ọlọ́run máa jẹ́ àrí. Ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ọlọ́run máa jẹ́ àrí. Ṣé gbogbo yín lẹ ti rí ọ̀rọ̀ tí Ògúnṣọlá gbà lẹ́nu Joseph ọ̀rẹ́ Súlè? Gbogbo wa la ti rí. Orí owó Kúnlé kí lẹ rò sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀? Ọ̀gá yẹ bí àkíyèsí tèmi kò dájú pé a lè rí ohunkóhun kà sí ọrùn ọmọdékùnrin Joseph yìí o. Lóòótọ́ òun ló ní àǹfààní ju ẹnikẹ́ni lọ láti fún Súlè ní májèlé jẹ. Síbẹ̀ èmi ò lérò pé ó ṣeéṣe kí Joseph fún yàrá ní májèlé jẹ láì nídìí. Joseph lè ṣèṣì fún Súlè ní májèlé jẹ tàbí kí Joseph gan mọ̀ pé òun ní májèlé nílé tàbí kó ti tọ́jú rẹ̀ lẹ́dẹ̀ ọ̀tá mi tó fẹ́ lò fún. Joseph wà lè ní ọ̀tá bí. Iṣẹ́ ti yẹ kò sẹ́ni tó lè lọ́tà. Ògúnṣọlá báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Pápá Joseph lè ṣèṣì kan díẹ̀ sínú àwo oúnjẹ tàbí kó bọ́ sínú omi. Ẹ mọ̀jẹ̀ agún létí ọ̀rọ̀ oúnjẹ kò sóúnjẹ yìí o torí pé gẹ́gẹ́ bí ti Joseph sọ wọ́n jùmọ̀ jẹun ni. Òótọ́ ló sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n kò sí ìtìlẹ́yìn fún ọ̀rọ̀ ẹ̀. Àwọn méjèèjì péré ló wà ń bẹ̀ ìgbà tí wọ́n jẹun ìkan sì ti kú nù wọn. Tó bá jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ wọn jẹun ẹlẹ́rìí dà. Ohun tí mo fẹ́ ká ṣàkíyèsí ni pé bóyá a lè rẹ́ni tó rí Súlè nígbà tó ń jẹun àbí kí a rẹ́ni tó wà ní pálọ̀ Joseph tàbí lọ́wọ́ ọ̀tá rẹ̀. Lẹ́yìn náà mo tún fẹ́ ká ṣàkíyèsí ọkùnrin ó ń sìgá òun ó lè jẹ́ pé òun ló fi májèlé sínú sìgá Súlè tó sì pa. Bí báwo? Kò ṣòro. Inú mi dùn láti rí i pé ó ronú gẹ́gẹ́ bí ọlọ́pàá. Tó o bá ń ba lọ báyìí o ò ní pẹ́ gbókùn.
Débísí. Adùkẹ́ mò ń bọ̀. Adùkẹ́ ó tójọ́ mẹ́ta. Orí ọ̀nà mo ni wá wò ọ́. Ó ṣé ọ̀rẹ́ mi. Màmá ńkọ́? Wọ́n sáré jáde ni. Láti gba ikú Súlè mo rí i pé inú rẹ̀ ò dùn bó ṣe gbọ́dọ̀ rí inú ni ṣùgbọ́n bàbá ní àrò dídùn ìfọ̀n ahọ́radégun ọ̀ túra ká ni ohun tó ṣẹlẹ̀ kúkú ti ṣẹlẹ̀ nù ọgbọ́n wò láta sí i. Ó ṣeun ọ̀rẹ́ mi ò mọ ibi tí n bá ti bẹ̀rẹ̀ báyìí àbí báwo lèèyàn ṣe ń kú tó ọmọ ohun tó pa èyí tó dùn mí jù inú ọ̀rọ̀ náà nu. Ó lágbára ibo ni ọlọ́pàá bá ìwádìí ọ̀rọ̀ náà dé. Wọ́n ti ẹ̀ ń gbìyànjú àmọ́ tó bá jẹ́ pé mo rí oníṣìgìdì tó gbóná ni tó bá jẹ́ pé mo rí oníṣìgìdì tó gbóná ni bá ti fi wádìí kú Súlè ń tèmi. Débísí ọ̀rọ̀ yìí ò mọ̀ sọ̀rọ̀ oníṣìgìdì bó bá jẹ́ bí èmi Àdùkẹ́ ni ọlọ́fin tó ní ọba yanjú rẹ̀. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Akin Olúṣínà ni o Akin Olúṣínà yóò wádìí rẹ̀ yóò sì rí bẹ́ẹ̀. Níbo ló ń gbé? Ní sùúrù níbi ilé èrò ní l'Ákúrẹ́ ló wà kódà bó bá béèrè lọ́wọ́ ewúrẹ́ yóò mú ọ dọ́dọ̀ rẹ̀ gbajúmọ̀ èèyàn kan ni. Súlè ò gbọ́dọ̀ kú gbé o. Súlè ò gbọ́dọ̀ kú gbé o. Ẹ káàsán. Ẹ kúṣẹ́. Ẹ jọ̀ọ́ mò ń béèrè bàbá tó ń pè ní Akin Olúṣínà. Bẹ́ẹ̀ni. Wọ́n wà ń bì. Ẹ wò wọ́n ní yàrá àmú nǹkan. Yàrá àmú nǹkan. Yàrá àmú nǹkan. Ẹ ò mọ̀ bẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ lọ tààrà báyìí. Yàrá tẹ́ kọ́kọ́ kàn lápọ̀ tún yín. Ibẹ̀ ni. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ mi ò mọ̀ wọ́n. Ó dáa wọ́n dúdú báyìí wọ́n lómi lára díẹ̀ báyìí wọ́n wá ní irun mú dúdú. Wọ́n ní irun mú dúdú. Ẹ ṣé gan. Kí ni nǹkan tó fẹ́ rí mi fún gan? Ìjàmbá kan ló ṣẹlẹ̀ sí ẹni ara mi kan láìpẹ́ yìí. Ibi tí ìjàmbá náà ti wá kò yé mi rárá. Mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́ kí ẹ bá mi wádìí ọ̀ràn náà sà. Ó dáa ní sùúrù kí ni irú ìjàmbá náà irú ìjàmbá wo gan-an ni? Ikú òjijì ni ikú ayé ni kò ń ṣe kú ọ̀run àti wá àpànìyàn náà wá dá ojú rú ẹran wọnú egungun wọnú ẹran àti yanjú ọ̀rọ̀ náà gba ọgbọ́n irú ọgbọ́n tí mo gbúrò pé ó ń bẹ nínú ọpọlọ yín ẹ má bínú sà. Ọlọ́run tó ń fún wa ṣe kò ní padà lẹ́yìn wa. Àmín. Nítòótọ́ mo ti ṣe ìwádìí nípa àwọn òṣìkà wọ́n sì sa gbogbo agbára mi láti ràn án lọ́wọ́ àmọ́ wàá wá sọ fún mi bí gbogbo ọ̀rọ̀ náà ṣe rí gan-an. Olólùfẹ́ mi ní Súlè ó sì ṣẹ̀ṣẹ̀ ra kẹ̀kẹ́ tuntun kan tí ó gùn kọjá ní ọjọ́ sátidé tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó ní a pàdé ní ilé baálẹ̀ Ìgbìrà lálẹ́. Mo dúró sọ́dọ̀ Àdùkẹ́ tó jẹ́ ọmọ baálẹ̀ títí níkẹyìn kàkà kí Súlè ó dé ariwo ni mo gbọ́ pé Súlè ti kú. Ó ti tó sísè mi ó tó mọ́ sunkún mọ́. Mi ò kọ́kọ́ gbàgbọ́ ṣùgbọ́n nígbà tí mo rí táwọn èèyàn lọ síbẹ̀ tí wọ́n padà dé ni mo tó gbàgbọ́. Ó ti tó sórí ohun tó dáa gan-an ló ti ṣe yìí láti rí àṣírí ẹni tó pa Súlè. Wọ́n ní májèlé àtẹnujẹ ló pa Súlè kò yé mi bó ṣe ṣẹlẹ̀ ta ló lè fún Súlè ní májèlé jẹ. Àwọn ọlọ́pàá fura sí Joseph
wọ́n nítorí pé òun ló ní àǹfààní láti fún Súlè ní májèlé jẹ ṣùgbọ́n èmi ò gbàgbọ́ o mi ò gbàgbọ́ rárá kí lè rè agbowó kà ó sọ fún Joseph kí Súlè ó wà láyé. ṣé ẹni tó fẹ́ fẹ́ ni Súlè. bẹ́ẹ̀ ni sà. ṣé kì í ṣe pé bóyá o tún lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ ìkan tó ń dá ní kọ̀rọ̀. rárá sà o rárá. kò sì sí ẹnìkan tó ń bá ọ sọ̀rọ̀ tí Súlè fẹ́ jẹ́ bí ìtàkùn fún. ó wà ọmọkùnrin burúkú kan tó lóun fẹ́ fẹ́ mi tó lọ ń kówó fáǹtì mi Àjíkẹ́. kí lorúkọ ọmọkùnrin náà. Ẹkùn ni wọ́n ń pè. Ẹkùn. bẹ́ẹ̀ ni sà. ṣé kì í ṣe pé bóyá Ẹkùn yìí ti kówó fún ọ tó o sì fẹ́ fẹ́ mọ́. rárá o lóòótọ́ ó kọ́kọ́ kó ọgọ́fà náírà sílẹ̀ dè mí ó sì ṣèlérí pé òun ó sọ di igba náírà tí n bá jọ hẹn èmi ò dẹ̀ gbà ó kódà àǹtí mi sì ti dá owó náà padà. ó dà ta ni wọ́n wá fúnra sí gan-an pé ó lè ṣerú ìjàmbá bẹ́ẹ̀. bí mo bá wò ó á gún bí mo bá sì tún wò ó kò ní gún mọ́ ṣùgbọ́n ọmọkùnrin tí wọ́n pè ní Ẹkùn yẹn ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ nítorí pé ipa téèyàn ni ó sì ní ẹ̀dùn ọkàn kan tó lè mú wá kú Súlè. bíi báwo. wọ́n ní alẹ́ ọjọ́ náà wọ́n rí tí ó jáde nínú igbó tí Súlè ti rí kú e. èṣù lẹ́kùn ó lè ṣèkà fẹ́yàn nígbàkúgbà. ó dáa kí ni ìtumọ̀ gbólóhùn tó o ṣe lẹ́ẹ̀kan pé tó o bá wò á gún tó bá sì tún wò ó nídàkejì kò sì ní í gún mọ́. bí mo bá rò pé ta ló fẹ́ kú Súlè màá rí láì ṣeyèméjì pé Ẹkùn ni ṣùgbọ́n bí mo bá tún wò pé ta ló ní àǹfààní láti fún Súlè ní májèlé jẹ ọ̀rọ̀ náà ò ní bẹ́kùn mu mọ́ kò ní bá mu mọ́. tàwa ló lè bá mu gan-an lójú tiẹ̀. ìbá dára sà tó bá jẹ́ pé Joseph ló wà ní ààyè Ẹkùn tó sì jẹ́ pé Ẹkùn ni ẹ̀rí wà fún pé fún Súlè ní oúnjẹ jẹ tàbí tó bá jẹ́ pé kùmọ̀ tàbí ọ̀bẹ ni wọ́n fi pa Súlè. ǹjọ́ sọ sí ọlọ́kàn pé Ẹkùn àti Joseph lè gbìmọ̀ pọ̀ láti pa Súlè. òótọ́ mọ̀ ni o ó mọ̀ lè jẹ́ bẹ́ẹ̀ kẹ́kùn ò gbé oògùn fún Joseph kí Joseph fi sínú oúnjẹ Súlè ó mọ̀ ṣe fún Súlè o Súlè tí ò mọ ọ̀tún yàtọ̀ sósì kò ní ìfura rárá Súlè mo gbàgbọ́ pé Ẹkùn lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ ó lè ṣe bí Ẹkùn bá kó owó fún Joseph ó ṣe ẹ jọ̀ọ́ sà ẹ má jẹ́ kí Súlè òkú gbé ẹ bá mi wádìí ọ̀rọ̀ náà. ìwádìí wa lórí ọmọ Ìgbèrà tó kú kò jíjìn yẹn ó ti wá fẹ́ ta kókó bíi ti bò. dókítà ní májèlé àtẹnujẹ ló pa ọmọkùnrin náà. iṣẹ́ ńlá ló délẹ̀ fẹ́yìn ọlọ́pàá yìí ó tún dé. ntójú ọlọ́pàá máa ń rí nìyẹn èèyàn kan jẹ̀bà ó kú ìyẹn wá fa ìdíwọ́ fọlọ́pàá. ìwádìí wa lórí ọmọ Ìgbèrà tó kú kò jíjìn yẹn ó ti wá fẹ́ ta kókó bíi ti bò. dókítà ní májèlé àtẹnujẹ ló pa ọmọkùnrin náà. iṣẹ́ ńlá ló délẹ̀ fẹ́yìn ọlọ́pàá yìí ó tún dé. ntójú ọlọ́pàá máa ń rí nìyẹn èèyàn kan jẹ̀bà ó kú ìyẹn wá fa ìdíwọ́ fọlọ́pàá ọlọ́pàá ò ráyè jẹba tiẹ̀ mọ́. èmi gẹ́nu mi ọ̀ràn ń jẹ ń kò lè jẹun àmọ́ àdákẹ́ ìwádìí o àbáwádìí lọ. ǹjẹ́ Akin ǹjẹ́ kí ni sọ jáde. mi ò fẹ́ máa ṣàtójúbọ̀ síṣẹ́ oníṣẹ́ mi ò. àtójúbọ̀ báwo ṣé bá a jọ ń ṣe tẹ́lẹ̀ náà ni tá a bá sì ṣe tá a gba yìí ń bẹ̀ oríyìn gbogbo wa náà ni sọ tí ń bẹ lọ́kàn rẹ̀. ẹ kó kalẹ̀. ẹ lẹ́mà lẹ́ọ̀jẹ̀ Àṣàkẹ́ ọyọ mi. mo ní kí n wá ṣàlàyé fún yín pé oúnjẹ yín ti délẹ̀. ó ṣe báwa dé pamọ́ kó má tutù n tá à ń sọ mí báyìí sìn ó ṣe pàtàkì tá a bá ṣe tán à ń bọ̀ wá jẹun.
ẹ lẹ́mà ẹ pẹ̀lẹ́ ẹ kó wọ́n lómi o. ẹ ṣeun ẹ ṣe àdúpẹ́ ẹ kú kalẹ̀. ẹ yàrá Akin ǹjẹ́ tó ń sọ lẹ́ẹ̀kan yẹn kí ni tó fẹ́ gbẹ́nu lé gan. kì í ṣe nǹkan pàtàkì mo kàn fẹ́ mọ̀ bóyá obìnrin wà lára nǹkan tó ṣe sábàbí ikú Súlè. obìnrin. ọ̀rọ̀ obìnrin. èmi ò rí n tó jọ mọ́ ọ̀rọ̀ obìnrin nínú gbogbo nǹkan tó wà nínú àkọọ́lẹ̀ yìí. ẹ̀ta ló wá ń jẹ́kùn ó ṣàn láti lórúkọ kan gidi. dájúdájú ẹkùn táwọn wí Ògúndìran ní í jẹ́ iṣẹ́ gẹdú ní í ṣe. ṣé wàá rí ní tó jọ jẹ́ ẹni mímọ̀ sáwọn ọlọ́pàá ni pé lọ́jọ́ àìsùn ọdún ó ti mutí yó ó wá gún Àkànbí lọ́bẹ ló bá kú. ṣé nítorí obìnrin náà. kì í sọ̀rọ̀ obìnrin sọ débẹ̀. kí ló wáá fa gígún lọ́bẹ. ọ̀rọ̀ ó ṣe gẹdú náà ni iṣẹ́ wá rí àwọn méjèèjì náà ti yóúnjọ náà ọ̀rọ̀ wọn wá lé bó ń ṣe fọ̀bẹ yọnu tó fi gún Àkànbí. èmi ò gbọ́ pa yẹn rárá kẹ. ọ̀gá ẹ̀ tí ì dé wọn ègbé yín wáyìn wọ́n ń lọ bí ọdún 4 nísìn. kí lẹ wá ṣe sí. àfòfin gbé ni pẹ̀lú sùúrù lè lẹ́wọ̀n ọdún kan. ǹjẹ́ ẹ rò pé ẹkùn yìí ó lè lọ́wọ́ sí ọ̀rọ̀ ikú Súlè. n ò rò bẹ́ẹ̀ o ṣùgbọ́n wádìí sì tún ń lọ lọ́wọ́lọ́wọ́ àdákẹ́ à ń bá wádìí lọ. Ọlọ́run máa jẹ́ àrí àkóbá. Joseph, ọ̀rọ̀ tí o sọ fún wa ràn wá lọ púpọ̀ nínú ìwádìí wa ṣùgbọ́n kù nǹkan kan tí mo fẹ́ kó láyé wa dáadáa. ó dáa sọ fún wa bí o ti rìn ní ọjọ́ náà látìgbà tí o kúrò nílé títí dìgbà tí o rí ikú Súlè. ẹ ti béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ mi rẹ̀ kan náà ó di ìgbà mẹ́ta báyìí tí ẹ̀yin máa béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ mi. Joseph ṣe bọ́ ọ̀rẹ́ ẹ̀ ní Súlè ṣé inú ẹ̀ dùn sí bó ṣe kú ni. rárá o. a máa béèrè náà ni tí gbogbo ẹ̀ ó fi lójútùú. ríjọ́ náà rígbà tí a kúrò rírẹ̀ ọ̀dọ̀ mi tí àwa ń rọ arọ sí ire bàbá wáré láti rọ gba owó tí Jímọ̀ ó fi rán bàbá wáré sí Súrè rígbà tí a débẹ̀ wọ́n fún wa rí ẹmu mu èmi kò kí bẹ́ẹ̀ mo rí tèmi o ṣùgbọ́n Súrè ó mẹ́mu rọ́jọ́ náà wọ́n fún wa rí sìgá èmi kì í mu sìgá ṣùgbọ́n Súrè ó mu sìgá wọ́n fún wa róbì èmi ó ba obì èmi ó fi obì tèmi sápò ṣùgbọ́n Súrè ó jòbì rọ́jọ́ náà rígbà tí a kúrò rí bàbá wáré tí àwa ń rọ Súrè ó sọ pé òun fẹ́ yà bọ́sẹ̀ rínú gbó èmi ó dúró de Súrè sí ojú ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ Akínfẹ́mi ó ti bá mi èmi àti Akínfẹ́mi jùmọ̀ ó sọ̀rọ̀ pọ̀ rọ́jọ́ náà kó tó di pé àwa rí òkú Súrè nínú gbó ìgbà tí èmi kò tètè rí Súrè. ó ṣe gan. Constable. Yes, sir. pé Akínfẹ́mi fún mi. yóò kọ síbẹ̀ náà. thank you. máa lọ jẹ. ọ̀gbẹ́ni Akínfẹ́mi adúpẹ́ pé o jẹ́ ìpè wa. báwo ni ìwọ àti Joseph gan ṣe jẹ́ síra ni. ọ̀rẹ́ mi àti Joseph jẹ́ sáà. irú ọ̀rọ̀ wo lẹjọ́ ń sọ lálẹ́ ọjọ́ náà. ẹ fọfọ iṣẹ́ wa àtàwọn ẹyẹ ìjọ ṣiṣẹ́ pọ̀. ǹjẹ́ ẹ gbọ́ igbe ẹnìkankan nínú igbó sùúrù tí Súlè wọ̀ ǹjọ́ yẹn. ẹ gbélé ẹ dè gbá owó náà gbẹ́nà. ǹjẹ́ ẹrẹ́ nìkan kan kó kọjá lára yín nígbà tẹ́ wà ń bẹ̀. gẹ́lẹ́ ọkùnrin kan yẹn pè ní ẹkàn ó gbọ̀n yìí ó jáde náà ti inú gbẹ yìí Súlè ga ó wàá gbọ̀n yìí nẹgbẹ́ wa. Joseph jẹ́wọ́ náà rí ọkùnrin náà. bẹ́ẹ̀ rí èmi náà rí ọkùnrin náà rí bá tí ó kọjá rẹ̀ bẹ́ẹ̀ wá. padà ẹ ṣe gan. báwo ni ẹ̀yin àti Bísí ṣe jẹ́ síra yín gan. èmi àti Bísí àìṣe ìbátan lásán. ọmọ ìyá ni a àjàgbé tó bí Bísí àti èmi ìyá kan bàbá kan ń ló bí a ọmọ bíbí inú mi ni Bísí ṣe. jẹ́ ó ní ẹnìkan tí ẹ mọ̀ mọ́ Bísí gẹ́gẹ́ bí olólùfẹ́. mo mọ ọmọkùnrin kan tí a ń pè ní Súlè Ìgbìrà òun rẹ̀ ni ẹ ń jọ ń rìn. ẹ sì mọ ẹlòmíì mọ́ yálà bóyá Bísí ti gbà fún ni o tàbí kì í gbà fún. mọ ọmọkùnrin kan tí a tó ń pè ní Dìyàn òun lọ wá bá mi ló ní kí n dákun o òun fẹ́ fẹ́ Bísí o kí n bò ń bá sọ̀rọ̀ torí wọ́n ní máa gbọ́rọ̀ sí mi lẹ́nu
pé bàbá sì lè ṣe tòun ayé rẹ̀ ó lóyún. kí lọ́mọ wá wí àbí ẹ̀ tí ì bá sọ. mo bá sọ ọmọ lòun ọgbà ó lòun ọ̀fẹ́ ògùn díàn mo sì fún díàn lésì díàn ọ̀jáwọ́ níkẹyìn díàn ní owó lobìnrin mọ̀ ó fún mi lọ́gọ́ta pọ́ùn ó ní kí n fún un ó ní bọ́gọ́ta pọ́ùn ọ̀bá tó ó tún fún mi ní 40 pọ́ùn mọ́ pé kó lè bá a ṣe tòun. sọmọ wa gbàǹgbà tí ó rówó. gbígbà ọmọ ìyá mi fárígá ni. kí ló wá ṣẹlẹ̀ sí owó tí tẹ gbà náà. mo dánwò rẹ̀ padà fún ni. dìran ò sì bínú. kí ni ò bínú tanirú rẹ̀ ó ṣe tí ò ní bínú ó bínú o ojú rẹ̀ rẹ̀wẹ̀sì ìbànújẹ́ ọkàn bá pápá. ní àkókò wo gan-an lẹ kó fún níjọ́hun. ní déédéé aago 7 àbọ̀ ọ̀rọ̀lẹ́ níparí oṣù ni mo kó fún. ẹ ṣe gan-an ni gbogbo ọ̀rọ̀ tẹ́ ti bá wa sọ á ràn wá lọ́wọ́ nípa ìwádìí wa síwájú sí i. ẹ ṣe gan-an. ọgọ́ ọlọ́pàá ẹ máa bọ̀ ní wọ́n ní ẹ wá mi délé ẹ lè bá mi yẹ rí táwọn bá ti jáde láàárọ̀ báyìí bá ti lọ sí Ìdìgẹ̀dú ilé ò bá sú àìwọlé a sì tó délé náà tá a bá ti ń bọ̀ ibi láti mọ̀ ṣe fàájì ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn bá sá ṣiṣẹ́ yóò sáré tí ọmọ fi ń gba fàájì tó bá dìrọ̀lẹ́ tó ṣẹlẹ̀ nù ṣọ̀wá sí ti àdéhùn o. Túndé Atọ́kùnpin lórúkọ tèmi mo sì wà lára àwọn tó ń ṣe ìwádìí nípa ikú tó pa Súlé Ìgbìrà. Súlé Ìgbìrà àwa náà gbọ́ ń pa rẹ̀ àmọ́ ó ṣe wá kàyéfì náà Ọlọ́run fún yín rí àdúrà kan tèmi lè gbà nù ṣùgbọ́n èrò wà ní tèmi ń bẹ. ìwádìí fi yé wa wípé ẹ wà ní sàkání ibi tí Súlé Ìgbìrà ti kú ní àsìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. sàkání àwọn agbófinró mọ̀ tó dé o ẹgbẹ́ yẹn á sọ fún mi ọ̀gá ọlọ́pàá ṣé ibì kan ń bẹ tí èèyàn rìn sí ni. bẹ́ẹ̀ bá ti lọ tèmi èmi ń lọ tèmi ní mọ ibi tí Súlé rìn sí mọ sàkání kankan. báwo lẹ ṣe mọ Súlé Ìgbìrà sí. èmi ò àti Súlé Ìgbìrà àmọ́ra ju pé kí n kàn máa gbúrò rẹ̀ náà lọ awù bó ni mo ní ọmọ o bó ni mo ṣe á lè mọ. ṣé kò sí kankan tí ẹ̀yin àti Súlé Ìgbìrà jọ dù ní àsìkò kan rí. dù kí làjọ fẹ́ dù kì í ṣe pé ó wà nù ẹgbẹ́ onígẹ̀dú wa kì í ṣe pé òwò pa wá pọ̀ kí làjọ fẹ́ dù. Bísí ńkọ́. ẹ̀yin agbófinró ibi tí mo bíbí ẹ̀ ń lọ nù. ẹgbẹ́ yẹn ọlọ́pàá bá ti ṣe báyìí tẹ́ ń ṣe báyìí ó ní tẹ́ fẹ́ gbọ́. tó bá jẹ́ ti Bísí ni lóòótọ́ mo kọnu da Bísí bí wọ́n fẹ́ àmọ́ ńgbà tí ó sì gbà fún mi Súlé ni ó ń fẹ́. àjọ̀dún Bísí o. Ògúndìran ló kọ tí wọ́n sọ èmi ó ní bàbá àtìyá mi sọ mi Ògúndìran lèmi ń jẹ́ èwo ní Tẹkùn èmi ọmọ bí Tẹkùn ṣe jẹ́ o ọmọ jẹ́jẹ́ lèmi gbogbo èèyàn ló sì mọ̀ mí ní ìlú yìí owó gẹ́dú tèmi lèmi ń ṣe wọn ò bá yẹn lẹ́jọ́. ọmọ jẹ́jẹ́ tó gúnyàn lọ́bẹ tó sì dèrò ẹ̀wọ̀n. awù kí ló wá kan ti Súlé ń bẹ àbí wọ́n sọ pé Súlé ni mo gún lọ́bẹ níjọ́ náà lọ́hùn. ṣe rántí pé bí ẹni méjì bá ń du abẹ ẹni tí abẹ bá gé ní ọwọ́ ni ó sọ abẹ lẹ̀ abẹ ti gé Súlé ní ọwọ́ sì ti dèrò ọrùn Bísí ti wá ti di ti Ògúndìran tí a pè ní ẹkùn. Bísí ò di tèmi ẹ mọ̀ ti ọ̀rọ̀ sí mi lẹ́nu agbófinró Bísí ò di tèmi o ó ní wọ́n fẹ́ Bísí ni Bísí ò sì gbà bó sì ti gba owó tèmi fẹ́ gbọ́n rẹ̀ bọ́kọ̀kùn rẹ̀ jìnrìn ẹgbẹ̀rún rẹ̀ ọ lọ ẹ ti àjẹsọ kínní kan fún yín agbófinró ibi kí ni bẹ lára Bísí tí kò sí lára obìnrin mi Bísí ò tiẹ̀ wù mí mọ́. ọ̀gbẹ́ni Ògúndìran ẹ ṣe bí ìwádìí bá tún jẹ kàn yín a máa ké sí i. kò sí wàhálà wọn dá yín lóhùn. Ọlọ́run máa jẹ́ àrí àkóbá àdábá Ọlọ́run máa jẹ́ àrí. ẹ̀yin agbófinró kí lẹ sọ pé ẹ fẹ́ mọ̀ nípa ikú aláìsí. ẹ ṣeun a kàn fẹ́ mọ irú èèyàn wo gan ni Súlé jẹ́. Súlé
èèyàn dáadáa ni ọmọ dáadáa ni ẹni rí ni. ẹ jọ ó ti tó gbà wo gan-an tí ẹ ti mọ̀. yóò tó ọdún 6 tí Súlè ti dọ́dọ̀ mi òun gan ó sì tó ọmọ ọdún 19 gbà náà ẹ sì wá wo ó wá jẹ́ alágbára èèyàn tí máa fi tagbára tọkàntọkàn ṣiṣẹ́ àwa máa bọ̀wọ̀ fágbà ẹ wo Ọlọ́run Elédùmarè tó nílẹ̀ tó dáná tó dóni ló lè mú ìbànújẹ́ ikú Súlè kúrò lára mi torí òun àti Jímọ̀ ni wọ́n jọ ń gbé àti Jímọ̀ náà. ó ti tó. ó jèrè. ẹ jọ ìgbà wo làwọn ìgbéra máa ń ṣe ìpàdé wọn lónìí ṣé lọ́sọ̀ọ̀sẹ̀ ni àbí lóṣooṣù. àwọn ìgbéra. bẹ́ẹ̀ ni. ibi iṣẹ́ ìgbéra bó ni ó ṣe mọ ìpàdé wọn ẹnu nǹkan tí mo lè sọ rèé lọ́dọ̀ ìpàdé wọn tí wọ́n bá parí ìpàdé Súlè àti àwọn ìgbéra ẹgbẹ́ rẹ̀ àti baálé ìgbéra wọ́n wá kó ayẹyẹ wá sọ́dọ̀ mi bí láti wá yẹ mi sí nígbà wọ́n mọ̀ bí èmi ṣe ń ṣe pẹ̀lú Súlè ọ̀kan ní tí wàá máa gbọ́ ariwo wọn tí wọ́n máa kọrin pé bàbá wa rè o ẹni lé o bàbá wa rè o ẹni èmi ò tẹ́ mọ̀ pé bàbá wa lé ẹni rè ní ń wí Súlè ó wà bọ́ àárín wọn ní ọbẹ̀rẹ̀ ẹjọ́ náà pé Súrè ọmọ ọba ró kéré Súrè ọmọ ọba ró ẹ tún jẹ ìrántí. ó ti tó alàgbà ẹ má kì alàgbà. yàtọ̀ sí gbígbé lọ́dọ̀ yín àti oore tẹ́ ń ṣe fún Súlè àjọṣepọ̀ wo ló tún wà láàrin yín. àjọṣepọ̀ Súlè tó jẹ́ wípé bí àbátira lágbàro báyìí fúnra rẹ̀ ní ọ̀bọ̀ ọ̀nù oko mi tí ọmọ ṣiṣẹ́ Jímọ̀ náà sì mọ́wọ́ rẹ̀. tí dókítà sọ fún wa ní wípé mọ́jèlé àtẹnujẹ ló pa Súlè ǹjẹ́ Súlè lè gbé nǹkan jẹ tàbí kẹ́lòmíì ò fún ní nǹkan jẹ. méjèèjì ló lè ṣẹlẹ̀ o àbárò mi yé méjèèjì lè ṣẹlẹ̀. ìgbà wo gan-an lẹ ti fojú kan Súlè kẹ́yìn. Súlè. bẹ́ẹ̀ ni. láìpẹ́ náà ni lọ́jọ́ sátidé náà pálọ̀ mi náà ni. sẹ́yìn méjèèjì péré náà lẹ́jọ́ wà ń bẹ̀. a pọ̀. ǹjẹ́ àríyànjiyàn wà láàrin Súlè àtẹnìkankan. ṣé lọ́jọ́. bẹ́ẹ̀ ni. mi ò lè sọ o torí èmi wọ yàrá lọ́jọ́ náà lọ́hùn mo lọ rèé mú owó tí Jímọ̀ ní kí n fún Súlè bóyá kémi ò tó jáde o làríyànjiyàn wà o bóyá ìgbà náà n ò lè sọ. ǹjẹ́ ọ̀rẹ́ yín olówó jẹun jẹ́jẹun ǹjọ́ fún Súlè ní sìgá mu lálẹ́ ẹjọ́ náà ní àyín. ṣé nígbà tí mi ò jáde láti inú yàrá mo bá sìgá lọ́wọ́ àwọn méjì Súlè àti ọ̀rẹ́ mi olówó jẹun jẹ́jẹ́ àwọn méjèèjì mu sìgá wọ́n wá fúnra wọn ní o àpò ara wọn ti mú ní o Ọlọ́run ló mọ̀ yín. yàtọ̀ sí sìgá ṣé ọ̀rẹ́ yín olówó jẹun jẹ́jẹun kò fún Súlè lóbì jẹ lálẹ́ ọjọ́ yìí kan náà. nítorí gbogbo alájọ jẹ́ o àbí Joseph. ó tọ́rẹ sọ bàbá. gbogbo alájọ dóbi. tó ẹ ṣeun gan ẹ kú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa a mọ̀ rí yín bá o. àdúpẹ́ o. ọ̀gá ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bá bẹ̀ orí ọ̀rọ̀ ọkú Súlè tẹ̀ ń wá ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ bá ń wá fínífíní wọn kọ́ yékíye tó lè nà mí ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí wàhálà ò já sásán. Ọlọ́run yóò ṣe. àbí Ọlọ́run á bá wa gbé. ẹ jọ̀ọ́ o ẹ ràn mí lọ́wọ́ o. Súlè. Suara Owóyẹmí. Omi lẹ̀ ń dákọ̀ ọ̀hún. Ó kọ́ mi nù. Èmi Ọlọ́run jogún ilé ìfún àti gbogbo àdúgbò yìí. ó kọ ẹni ní wàá ro ni ó kọ tèmi náà rò mí.
orí owó. àbí táwa lówó òye ó yè mí gan ọmọ olùsínà. yóò kárí. ẹ mo fẹ́ sáré ṣe gá. ẹ fẹ́ bọ́ sí bẹ́ẹ̀ ẹnu àdàkẹ́ ẹni tó bá jù ní lọ ó má lè sọ nínú ó ṣojú mi wọ́n sì sọ wàhálà. bàbá lọ́nṣọ́gbó ọlọ́run ṣògo ẹ ǹlẹ́ lọ́nṣọ́gbó ẹ kú ọjọ́ mẹ́ta lọ́nṣọ́gbó lọ́nṣọ́gbó ogún bẹ̀mí ọ̀dẹ̀ ọ̀dẹ̀ mi ọ̀dẹ̀ ojú ẹ̀rẹ́ èmi lù lẹ́. mo gbúrò ẹ lókè lọ́hùn. èmi ni. aráalé rẹ fẹ́ lé ẹran dànù fún mi. aráalé mi ta nínú wọn. bàbá wálé. bàbá wálé. ayin bàbá wálé ni. bíi ti bò ó. o ṣeun o mo ti wà lórí ẹ̀gùn tipẹ́ tẹ́mi ń parapòrò bí wọ́n ti rí àwọn aráabí pé bó ni wọ́n bá yọ ṣàdédé mo dédé ń gbúrò pa pò pa kí wàá ní dún pàpàpà bẹ́ẹ̀. ń pa èpo ogi ọ̀bọ ni. èpo ọ̀bọ. mo rò pọ́ fẹ́ fi ṣàgbo fún wálé ọmọ rẹ̀. tú dànù wọ́n èé fi èpo ọ̀bọ ṣàgbo àjẹ́ ni wọ́n fi igi ọ̀bọ lé ògbọ́ òwe Yorùbá ni wọ́n ní àjẹ́ èé jọ̀bọ̀ nígbà àjẹ́ báyìí fẹnu kan ọ̀bọ̀ báyìí ní katẹnu rẹ̀ lẹ̀ ṣúrúṣú. orí ìrònú iná mọ wà níbi tí mo gẹ̀gùn sí tí mò ń parapùrù pé irú àgbákò wo wá ni irú èyí àmógun ọ̀padà lẹ́yìn mi kábíyèsí o bàbá mi ibi tẹ́mi ti ń parapùrù lọ́wọ́ bàbá wálé náà pẹ́ níbi tí ń pa èèpo rẹ̀ lọ́ba lọ kí ló lọ sí ọ̀rẹ́ mi ní kíní ìbá yọ kínu òbèjì ẹlẹ́sẹ̀ ẹ tú fúnra ẹ̀ abitètè gbọ́n ni abẹsẹ̀ jágbàgó rọ̀bọ̀tọ̀ lójú ẹni tó fẹ́ràn rẹ̀ wọ́n gan lójú ọ̀tá. wo lọ́yọ̀ kìtà mo bá táwọ́ sí ìbọn mi arínádẹ́gbó mo bá rọ́nà bò ó àfi gbàù. wọ́n káàbọ̀ ògún fún mú. ọ̀ya ọmọ wà lọ yọ ṣọ́ọ̀kì kó tilẹ̀kùn. ojú bá rí o ẹnu àdàkẹ́ ẹni tó bá jù ní lọ ó má lè sọ nínú ó ṣojú mi wọ́n sì sọ wàhálà ló fà á ilé ayé yìí ó sùúrù ló kà ó. lọ́dà fún ọ. ẹ kú ọjà ṣé ò sí. kò sí mo kàn fẹ́ mọ̀ nípa owó kòkó náà ni. jókòó jókòó. ìjọba ọba lọ́wọ́ mi rè. owó kòkó. ẹmu gidi ni. ẹmu gidi ni. ẹyin kí ló wí ń pa ọ̀rọ̀ kòkó. mo kàn fẹ́ mọ̀ nípa owó kòkó yìí náà ni. owó kòkó kò nira èèlò wọn mọ̀rùnkùn òun díá. so ní mọ́tò. mo ní mọ́tò. bọ́ ọ bá ti ní mọ́tò ọ wà á máa gbé owó fún àwa a máa bá yín fi rà á lẹ̀ owó kòkó bẹ̀rẹ̀ nu. bàbá òbí o. ìyá oníṣu. ẹ̀sọ̀ gbé àárọ̀ ògbójò ẹ̀sọ̀ gbé àárọ̀ òde ìgbọ́lùkẹ́. yóò jẹ yín jọrọ ìlọrun ẹ ṣeun o. baálé lẹ́lẹ̀ àkọ́kọ́ kí ọ̀kadà ọkọ mi yóò yọ yọ̀rọ̀ ọlọ́run. ó yá ní sùúrù ẹ̀jẹ̀ nínú ṣu ìtọ́. èlé ló wá ní iṣu. mọ́ mẹ́ta ni bàbá mi. iṣu lọ́gbọ́rọ́. iṣu mọ̀ ti dẹ̀gbẹ́. ní kíni. sí ọ mo ti mọ̀ pé irú yín ò lè jẹ tú ìsọ gàrí nù. èmi ọmọ òpómúlérò iṣu náà jẹ́ ńlẹ̀ wa. ọyọ lára yín. bàbá mi òpó ni ọ́. ṣé mi. bẹ́ẹ̀ ni àwọn òpómúlérò mọ̀já àlẹ́ kan àbí ndé sí ìwàlẹ̀ òpó ara àràndùn. àwọn tí wọ́n rí. ayọ̀ ìyá mi. èmi pa ayọ̀ òpómúlérò mọ̀já àlẹ́ kan. àbí ndésù aráàlú ọ̀yun. ìyàwó òpó wọn ìpòpó. kárẹ̀ láṣẹ. wọ́n ní àìsí níbẹ̀ ṣọ́ọ̀n la ìdáhùn sí. orí kí àwọn òpó ọpọlọ jaburata àwọn òpó múlẹ́rọ̀ mọ́jà lẹ́kàn òpó kọrọbìtì òpó kọrọbìtì àwọn òpó múlẹ́rọ̀ wọ́n mọ̀ yẹ ọwọ́ tó wọlé ọ̀pọ̀ mọ̀ yẹ ọwọ́ tó wọ̀ dẹ́dẹ́. ọmọ káyọ̀ ní ọwọ́ lọ èé jẹ̀gbẹ́ sílẹ̀ lọ́múkúlẹ̀ rí
ẹ jèrè bàbá mi. òkè ẹ jèrè o. òkè mo ké o. òkè ò jẹ́ òkè ò mú gbẹ́ngbẹ́ng lòkè wà. òpó tèfà tètè tòfà tètè fánfánfán àràbà ń bí ọkọ̀ sàbítù jàwàjàwà lẹ ìfàtì ìkéni ńlá. òkè òkè fúnra rẹ̀. àfàtì fàfàtì fàtì ìyá Ṣàngó làákùn ẹjẹ ń gbẹrù ìyá Ṣàngó lè. ẹ mọ̀ sí kú ọ̀rọ̀ ẹni yín lábúlé ajé ọmọkùnrin tí mo ń fọ̀yàyà kíyàn dáadáa wọn ló kú. ó kú fẹ́ẹ́fẹ́. ó mọ̀ ṣe o kẹ̀sì á mọ̀ wò ó kò síbi tọ́mọkùnrin ti pàdé mi tí ò fún Ṣàngó lówó. ìwòyí ìjẹta rèé tèmi náà lọ sí abúlé ajé mo lọ kí wọn. ìwọ lánàá ìwọ ni náà léni bí ẹkún àpọkọjẹ. èkíní pí wọ́n ní àtẹnujẹ lọ́pàá èkejì náà pí wọ́n ní àtẹnujẹ ńlọ́pàá. kí àwọn ará abúlé ajé náà kí wọ́n ó ṣọ́ra wọn. sọ ẹnu ẹ. tẹ ẹnu ẹ bàbá onírùngbọ̀n ṣé ọ̀rọ̀ ẹ̀yìn wá lè léyìí ni akẹ́pọ̀jù alákọ̀ akọ́tẹ̀pọ̀jù tí ẹ̀yìn gànà kù tọ́ ẹnu ẹ. torí bàbá wálé fúnra rẹ̀ ewé ń bẹ lórí rẹ̀ àmọ́ mo jẹ́rìí ọ̀rẹ́ mi káyì òun ò kò jẹ́ fi ọ̀rọ̀ ara rẹ̀ ṣeré. ká tó wí ká tó fọ̀ ní ìsìn ó ti sáré ó di ọ̀dọ̀ akérèkọrò lókè gbó. tó sì rí akérèkọrò ọkùnrin mẹ́ta bí èèyàn kú sílẹ̀ báyìí kó kú sílẹ̀ lẹ̀ bí akérèkọrò báyìí mú egbògi tó ìhà lẹ́nu yóò jì káàsà àfi tó bá jẹ́ pọ́lọ́jọ́ ti dé nìkan ni. ó ìsọ ẹnu ẹ. kí wọ́n fi mí ṣe. kí wọ́n àfòkè ṣe bàbá ayé ti forí jókè bẹ́ẹ̀ mo wí fún yín mẹ́bí gbogbo ń tọ́ bá ti rí pátá ọba ti ń fẹnu sọ báyìí àsọgbé ni ẹjọ́ ọmọ ọba tiẹ̀. ìyá gbà pé ẹkùn ló pa Súlè n tí a gbọ́dọ̀ ṣe àrídájú ẹ̀ ni pé ṣé òun fúnra rẹ̀ ló pa ni àbí ó rán àwọn èèyàn tó bá jẹ́ pé ó rán àwọn èèyàn àwọn wo ló rán. gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́rìí tí ó sọ̀rọ̀ Fẹ́mi nìkan lára rẹ̀ mọ́ ṣe ra àwọn yòókù a ní láti fúnra sí wọn gidigidi gan. ṣé ẹkùn ní àǹfààní láti fún Súlè ní ògùn jẹ̀ṣà. ó lè ṣe bẹ́ẹ̀ o ẹni tí inú ń bí kò sí ní tí ò lè ṣe. bó tiẹ̀ rí bẹ́ẹ̀ eléyìí ò tí ì dín ẹ̀bi ẹkùn kù torí pé kò sẹ́ni tí ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti fọwọ́ taari ọmọlàkejì rẹ̀ lọ́sọ̀rùn ó lòdì sófin. mo fara mérò náà o ṣé ẹ rí ọkùnrin awakọ̀ tó fún Súlè ní sìgá mu. ẹ jẹ́ ká fura sí i ọ̀rọ̀ ẹ gbà fura. àgbẹ̀ oníkókó àgbẹ̀. ṣé ẹ rí Jímọ̀ èlé kọ́ mọ́ kẹ́kẹ́ pakú Súlè rárá ṣùgbọ́n gbà tẹ́lẹ̀ ẹ̀bí léèrè ọ̀rọ̀ ẹ̀bí bóyá ó lè rí gbólóhùn kan tàbí méjì tí ó sọ fún yín. ọ̀gá Súlè kò ní ìyá o Súlè kò ní bàbá àwọn òbí Súlè méjèèjì wọ́n ti kú Súlè kò rágbájá Súlè ó kó ọmọdé àtàgbà ó kó wọn mọ́ra Súlè kò rọ̀tá Súlè fẹ́ràn sìgá ìgbàkúùgbà wá rí sìgá rà kó Súlè máa ń jòbì ṣùgbọ́n Súlè kò fẹ́ràn sìgá bí àwọn ẹlòmíràn tó jẹ́ pé tí wọn kò bá rí sìgá ara wọn kò lè yá. ọmọ Súlè bí ẹ ń mowó ṣé bàbá Wálé kì í bínú tí ẹ bá jòbí wọn. bàbá Wálé èèyàn rere ni bàbá Wálé oró kó gbogbo wa sí ibi ìbáyé. ǹjẹ́ o mọ̀ bóyá Súlè rí nǹkan kan tó ṣe ní kàyéfì àbí nǹkan tí ò yẹ kó rí. Súlè ó sọ fún mi pé orí kàyéfì kọ rí ọjọ́ kan báyìí rí ọjọ́ tí Súlè tó wá olólùfẹ́ rẹ̀ Bísí lọ ó wọlé ní agogo 2 òru kó rọ́jà rẹ̀ o Súlè ó rí orówó jẹun jẹ́jẹ́ oróyè orówó jẹun jẹ́jẹ́ ó rí róòrù ó wá sọ wípé òun rí odidi oróyè róòrù tó wọ aṣọ péńpé ó kó ẹrù tó tóbi báyìí ó sá lọ báyìí ó járe lóru
ǹjẹ́ o wá mọ̀ bóyá ojú owó ń pọ́n Súlè? rárá o ojú owó kò pọ́n Súrè bí Súrè bó bá fẹ́ wá owó á sọ fún bàbá Wálé á yá Súlè lówó báyìí. ẹ ò bàbá Wálé abẹ́yìn yá Súlè lówó. ẹ̀rọ mo ti sọ fún yín èyí tó bá yá a máa san kò á jèmi lówó báyìí o. ṣé ó yá owó lọ́wọ́ baálẹ̀ Ìgbìrà? Súrè kò yáwó lọ́wọ́ baálẹ̀ Ìgbìrà Súlè kò yáwó lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan. níbo ló ti wá rówó ra kẹ̀kẹ́ tuntun? Súrè ó ta nǹkan oko rẹ̀ ó fi ra kẹ̀kẹ́ ó ta àbálùmọ̀ ó ta ọsàn ó ta ọ̀gẹ̀dẹ̀ báyìí. bàbá Wálé abẹ́yìn mọ̀ ń pa owó kẹ̀kẹ́. náà lọ sọ fún yín ọlọ́ta nǹkan oko rẹ̀ ọlọ́tọ̀sán ọlọ́ta àgbálùmọ̀ nípínlẹ̀ àgbálùmọ̀ ó ní lọ́tà. Súrè ní oko kòkó tirẹ̀ o oko kòkó Súrè ó tóbi o rí báyìí rí àsìkò tí a wà báyìí Súlè á bẹ̀rẹ̀ sí ká kòkó tó pọ̀ èmi ò ní oko kòkó ṣùgbọ́n oko kòkó mi kò tó ti Súlè báyìí mi ò jowú Súlè o. ó sì á máa jowú rẹ̀ ọdún kẹta tí Súlè ti dọ́dọ̀ wa títí ṣiṣẹ́ ìwé tí wọ̀lú wa ó lè jowú rẹ̀ nǹkan rẹ̀ gbọ́dọ̀ ju tiẹ̀ lọ. ẹ ṣe gan ni. máa lọ nú lé. arúgbẹ́sà lọ́jà ìbáyìí. ṣiṣẹ́ rí báyìí. bàbá Wálé èyí ti rí tẹ́ ẹ̀ wọlé. n ò lè wọlé n ò tiẹ̀ ní wọlé ọlọ́run lẹ́dùn àrẹ òní jẹ́ kí délé ẹ̀ mọ́ láéláé lẹ́yìn tòní. nítorí kíni. olóyè sọdá báyìí ọlọ́rẹ̀ mú dẹ́rẹ́bà wá láti lù mí jìbìtì kó gbowó lọ́wọ́ mi èyí ẹni ó tún ní kó wá dáràn bọ́ lọ́rùn kó pa Súlè sọdá báyìí. èmi bàbá Wálé látijọ́ tá a ti jọ ń bọ̀ ṣé pé ẹ nígbẹ́kẹ̀lé nù mí ẹ wá rò pé èmi lè mú yàn wá kó wá lù yín jìbìtì kó tún dáràn sí yín lọ́rùn. yàtọ̀ fún yẹn ṣé ojú mi jojú apààyàn. ọjọ́ èmi lè lọ́wọ́ nù wípé ká pààyàn sí yín lọ́rùn. ọlọ́wọ́ ń bẹ̀ ọ́ èmi ọ̀pààyàn o. ṣé bí ìjà tí ń bọ̀ láàrin ìwọ Súlè ló fi ní kó hàn lé mọ̀. ìjà èmi sí Súlè ibo lè pàdé wa kí ni wàá fàjà láàrin èmi àti Súlè. olóyè Súlè ò rí ọ lóru kò rí ọ lóru kọ́ ṣebí torí pé ó rí ọ lóru ló fi dọ́gbọ́n wípé kí ìlànà fi ìkan sí sìgá rẹ̀ kí wọ́n pa á ó rí ọ lóru àbí ò rí ọ lóru. wà ó bàbá Wálé nǹkan méjì tí ò jọra wọn ẹ mọ̀ dàpọ̀ o lóòótọ́ ojú òru ò pẹ́ ní rí. bí ò bá polè àpòfófó àpàṣẹwó àpàdọkọdọkọ ṣùgbọ́n wípé èmi olówó jẹ́ńjẹ́jẹ́ wọ́n wàá pàdé pọ̀ pé kí wọ́n lù ọ́ jìbìtì tàbí kán dáràn sí ọlọ́run tó bá pò níkọ̀lá tí wọ́n dẹ̀rù ẹ̀ lásà kí n kú kí n fi lẹ̀ sásọ bora. tó bá jẹ́ bẹ́ẹ̀ ọ̀nà ò làágbà rí lánàá ńgbà bá rí lánàá àṣírí gbogbo ọ̀rọ̀ yóò tú. lànà ajẹmọ́ lànà ò lè kọjá bí wọ́n ti ń gbèrò sọ́kọ̀. ọwà jẹ́ àwa lọ kí wá sèmi rẹ nìkan làwa lọ á káwọn ọlọ́pàá lọ torí wọ́n ní a máa gún bẹ. kò burú ká wá lànà lọ. ó já wa lọ. ká wá lànà lọ. wọ́n wàá mọ̀ ṣàlàyé ti olóru. àdàbà ọlọ́run máa jẹ́ àrí àkóbá àdàbà ọlọ́run máa jẹ́ àrí. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. ọlọ́run máa jẹ́ àrí. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. ọlọ́run máa jẹ́ àrí. lànà láyé wọlá. olóyè so ṣe dà báyìí. ẹ má bínú ẹ bá. ilẹ̀ jàre kúṣẹ́ máa bọ̀ níhìn-ín sá máa bọ̀.
Láyíwọlá. Bàbá. Ó sì á di kí ẹ rere. Bóòlù àṣeṣe báhùn. Ẹ má bínú bàbá, ẹ má bínú. Mo ń bọ̀ rẹ̀ mi mójútó ọkọ̀ yìí ni. Nígbà tí mo sì ti kan tọ̀dọ̀ yín tán, mo ní kí n bá kan yìí tán, kí n fi iṣẹ́ bí ijọ́ méjì kí n tó wá bá yín. Ẹ dákun, ẹ mú sùúrù, ẹ dákun, ẹ má bínú. Báwo ló ṣe wá ṣe bẹ́ẹ̀ tó kọ̀ rẹ pé gbèdé ìwọ ńlá yí ìwọ ńlànà ìwọ lẹ yẹfò ìwọ lẹ lé ẹ̀lí ìwọ lẹ lé ẹ̀lí àbí ó ṣe dáa ẹ má bínú ilẹ̀ Láyíwọlá ẹ káàbọ̀. Ayẹlẹ olóyè ẹ jọ̀ọ́ Lawrence Awólànà. Olóyè. Hi. Tẹ̀lé ọ. Olóyè. Wọ́wọ́wọ́wọ́ dọ́dọ́dọ́dọ́. Ẹ dára kí mo ṣe. A fi òfin mú ọ kí mo ṣe. Fún ẹ̀sùn apànìyàn. Ẹ kò kò Olóyè. náwó ẹ̀ méjèèjì wájú. Olóyè yé. Ẹ̀wọ̀n mẹ́rin ni. Ẹ̀yẹ. Ọwọ́ náwó jẹ́wọ́. Ọmọ ti lọ wá. Ẹ múra dáadáa. Kò gbọ́dọ̀ bọ́ o. Kò gbọ́dọ̀ bọ́ o. Kò gbọ́dọ̀ bọ́ o. Ọgbẹ́ dáadáa. Kò gbọ́dọ̀ bọ́ o. Kò gbọ́dọ̀ bọ́ o. Olóyè. Lọ síwájú dáadáa. Lọ síwájú dáadáa. Irú kí lọkùnrin yìí ṣe tí wọ́n fi ń fìyà jẹ báyìí ọ̀dọ̀ mi ní tí jẹyán lójoojúmọ́ ọkọ̀ gan rẹ̀ ló dúró tì ń bí. Ọ̀dọ̀ rẹ ní tí jẹyán lójoojúmọ́ káwọn ọlọ́pàá ọmọ ṣiṣẹ́ ti ọmọ. Kì í fàjọgbọ́n. Kì í bá yàn já. Kì í bá yàn já àníṣẹ́jà ló jà tí wọ́n fi wá mú. Àbọ̀ ó ń lu jìbìtì ó ń jalè ó pààyàn àbọ̀kọ̀ rẹ ni. Irọ́. Bó bá jọkọ̀ rẹ ni kọ́ lè tẹ̀lé. Ọlọ́run máa jẹ́ rí àkóbá. Chance. Ọlọ́run máa jẹ́ rí. Ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ọ̀gbẹ́ni Lawrence Awólànà, afòfin gbé ọ fẹ̀sùn pànìyàn. Àwọn tí ó ṣẹjọ́ rẹ̀ mú sí wọn ti ń bọ̀. Àmọ́ bí ó jókòó sí tí wọ́n èdè nù. Níbo ló wà ní Sátidé ọjọ́ tí Súlè kú? Mo lọ sọ́dọ̀ olóyè Olówó Jẹun Jẹ́jẹ́ láti bá mi wá iṣẹ́ ọkọ̀ wíwà. Olóyè sì mi lọ sọ́dọ̀ bàbá Wálé. Ó fẹ́ ra mọ́tò akérò tuntun kan. A ṣètò pé yóò gbé mọ́tò náà fún mi láti wà. Èyí tí mò ń wá tẹ́lẹ̀ ó ti bàjẹ́. Èèyàn ọlọ́pàá yìí ti lé kúrò lójú títì. Iṣẹ́ ọlọ́pàá ni láti máa wá ire gbogbo àwọn aráàlú. Nígbà tó kúrò lọ́dọ̀ bàbá Wálé, níbo ló gbà lọ? Ọ̀dọ̀ Àkànbí ni mo wà títí ọjọ́ àbámẹ́ta. Ọjọ́ yìí gan-an ló sì fẹ́ lọ sí Ìbàdàn. Mo ti tẹ̀lé dé Ifẹ̀. Kí ló wá ṣe é tó sá jáde kúrò ní ìlú Oǹdó? Ebi ni òun ò ríṣẹ́ lọ́wọ́ tí mi ò ti lóògùn. Ní pẹ̀sìrì mo ń pẹ̀mọ́ lẹ́gbẹ̀ẹ́ tí kúrò àwakọ̀. Mo sì lówó díẹ̀ lójoojúmọ́ tí mo fi ń jẹun. Ebi ni o. Ṣé o rántí pé o fún ọkùnrin tí jẹ́ Súlè ní sìgá mu lálẹ́ ẹjọ́ náà? Mo rántí. Olóyè pa obì kan ó sì fún wa ní kọ̀ọ̀kan. Bí mo ti dá obì sẹ́nu báyìí ni ọkàn mi béèrè sìgá láti fi tẹ obì náà mọ́lẹ̀. Mo yọ sìgá mo sì finá sí. Mo nà sí àwọn tó kù ọmọkùnrin yìí gbà ó sì finá sí lẹ́sẹ̀kẹsẹ̀. Mo nà sẹ́ni kejì yẹn lòun kì í mu sìgá ń tóun. Kò sì tó wákàtí kan lẹ́yìn ìgbà náà tó fi kú. Dókítà sì ní májèlé àtẹnujẹ ló pa. Kí ni a rí fàyọ nínú yẹn? Kí ni wọ́n gan lè rí fàyọ nínú sísákúò tó sákúò ní Oǹdó? Àkúbámọ̀ lílé yìí ohun ẹ̀dàkùn mọ̀ Súlè rí àbí ẹ̀sẹ̀ àwọn dókítà nínú sìgá ni májèlé wà ní àbí. Nínú gbogbo nǹkan tí Súlè jẹ lálẹ́ ẹjọ́ náà sìgá ló rọrùn jù láti fi májèlé sí. Ẹ̀tún bẹ̀rẹ̀ ohun mọ̀ Súlè rí ẹ̀dá òkun. Bóyá Súlè gan ló jẹ májèlé fúnra rẹ̀ bóyá ó ti wùwà ọ̀daràn kan tí ò fẹ́ káyé ó mọ̀ táṣì rí fẹ́ tú ẹ̀dàkùn mọ̀ Súlè rí. Lánàá tí ò bá nídìí tí ò sí nǹkan kan náà sìgá tó fún Súlè mu kí ló ṣe é tó dé ìlú Oǹdó ní aago 7 alẹ́ tó tún wá kánjú sájáde ní aago 5 ìjọ́ kejì kílẹ̀ tó mọ́. Ìbẹ̀rù ni òun gbọ́n pa kú Súlè tẹ́lẹ̀tẹ́lẹ̀ dídé tí mo dé náà mo gbọ́ pé Súlè ti kú. Mo sì mọ̀ pé ìyẹn ọlọ́pàá ó ti máa pò yìí lé bàbá Wálé àtẹni tó mọ̀ pa rẹ̀ àtẹni tó mọ̀ pa rẹ̀ lẹ́ẹ̀mọ̀ mú tẹ́lẹ̀mọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó ní lárí àti ilé tí ò ní láyé lọ́wọ́ rẹ̀ ń mú gangan ọ̀gá ẹ̀kọ́ bá rè.
lànà ǹjẹ́ o mọ̀ nípa ọmọkùnrin kan tó ń jẹ́ Ẹkùn nílùú Oǹdó? mo mọ̀ ọmọ olórí gidigidi kan báyìí ni wọ́n tọ́ka rẹ̀ fún mi lọ́jọ́ kan báyìí tí ń kọjá nínú gáràjì wọ́n lọ́mọ náà lówó lọ́wọ́. ọ̀gá àbí Ẹkùn mọ̀ ń pa kú Súlè ni. sáwọn mọ̀ pé Ẹkùn àti Súlè jọ ń du ọmọbìnrin kan tọmọbìnrin ò sì gbá ti Ẹkùn èyí ò tó tí wọ́n bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀ sí wọ́n bójú sóró. ọ̀gá àkóbá eléyìí àkóbá ni òun mọ Súlè rí ẹ dákun òun mọ Súlè rí ẹ wádìí Ẹkùn dáadáa ẹ dákun. ọ̀nà ọkọ̀ wa láti ṣèwádìí dáadáa ọ̀gá ilé ọ̀lọ́run ọ̀gbọ́n kí wọ́n jù ú gbàgà. kọ́bùrà sáà wá tí ọkùnrin mọ́lé fún mi. ọ̀gá ẹ dákun ẹ dákun mọ́ bá Súlè ò mọ́ Súlè rí. Ọlọ́run máa jẹ́ rí. ẹjọ́ ẹlẹ́jọ́. ẹ mú sùúrù díẹ̀ ó dùn mí láti sọ fún yín wípé mọ́tò tó lọ gbowó yín wá ó bàjẹ́ lójú ọ̀nà. ẹ mú sùúrù a sì ti ṣètò a ti rò pé mọ́tò tó lọ sílùú Ọ̀wọ̀ tó lọ gbowó wá àti ní tó bá ń bọ̀ kó gbowó yín wá n tó ṣẹlẹ̀ ni pé ẹ mú sùúrù díẹ̀. sáàsì rí gbà lónìí. ẹ rówó yín gbà. wípé àrígbà. ẹ rí gbà. àgbòjẹ́ ìgbó fúngbà díẹ̀ náà ẹ mọ fọpa yòóṣe mẹ́rin. ẹ ṣeun. àbí o. ta ló múra wọn dọ́fà nù yín báyìí. ẹ ṣáàtì ẹ̀jẹ̀ hàn mí lónìí gbé. nígbà tẹ́yìn obìnrin wá síwájú ọkọ àyè báyìí. ẹ yára lògùn gbè lọ́la fi ṣe. bẹ́ẹ̀ni ọkùnrin bá tiẹ̀ rédíò obìnrin bá pa. ìbẹ̀rẹ̀ ọwọ́ ayò tó gbé wọn ò dáa. obìnrin yóò pè yí báwo lè ṣe ń tayò bí ìgbéra báyìí. eléyìí kò fi tàbí jẹ̀bẹ́ tà ń lé ẹ̀ má gbé yẹn yóò tún kọ́ lẹ́ẹ̀kejì. ó dùgbìrà ni wọ́n kò fún ọ lẹ́ẹ̀kan. ó dùgbìrà wọn ìjẹun lẹ́ẹ̀kan kó tán àjẹjẹ tún jẹ ni jẹ. ó bá ti fẹ́ jẹ tán. ó dáa o ngbèmí sara alẹ́ rẹ̀ àti bọ̀dá àwọn kìnìún tiẹ̀ ń dọ́dọ̀ ẹ̀yin náà. ọwọ́ wọn gan-an ní jìbìtì pín sí. ẹ wo òkú ìgbẹ́ kan ta fún mi ẹ̀ẹ̀mejì ló wá kúndùn rẹ̀ lọ́dọ̀ wa ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ pé a tún wá ń bọ̀ lẹ́lẹ́kẹ́tẹ́ mi ò lè sọ o. Táyọ̀ mi àgbọ̀fọ́lá ń wò kẹfà kan ò sí ń para. ó pe lóbìnrin yóò pe. kò tán ẹni tó máa yóò ta náà odù tó ń kú yóò lé o. gbèǹdì lọ́hùn jẹ́ nǹkan láyé ẹ rí gbèǹdì lọ́hùn jẹ́ kan ní. ó tún jẹ lélu ni. ẹ farabalẹ̀. ò ń dá lóhùn ńgbà tẹ́mi èyí sára lé rẹ̀ olówó jẹ jẹ́jẹ́ bó olówó sì lè jẹun jẹ́jẹ́ àbí ó yẹ kó lówó jẹun nàmọ̀nàmọ̀ àbí bí wọ́n ṣe pàṣẹ láyò báyìí ó yá. ó ti ṣe ọmọlé. ọwọ́ bá òmùgọ̀ ara rẹ̀ àádọ́ta pọ́n lè jura lóṣù tó kọjá lọ́dọ̀ àwọn òkú gbẹ̀hùn ìyẹn ò tó ti ogún pọ́ǹtà kọ́kọ́ o. owó tabua. bí gbìrà rẹ bá kó lẹ́rù owó wọn tiẹ̀ pọ́ ni kò tiẹ̀ lè kó lẹ́rù èmi ò jẹun nàmọ̀ ó jẹ́ nàmọ̀ mo kọ́ láyò tó yá.
Akin sìgá rèé o. sìgá rèé olóko bá lànà. tó bá yẹ pé lànà fún Súlè ní sìgá mu á wà nídìí iṣẹ́ ẹ̀ a máa lo àjákù ọkọ̀ èrò ẹ̀yẹn kiri fi kérò kiri a máa jẹyán gidi ní gáràjì a lè máa fẹ́ mú ògidì lé. sìgá rèé olóba tiẹ̀ jẹ. òótọ́ ni ṣùgbọ́n kí ló dé tó ṣe fi ojú agbo sílẹ̀ tó wá dá dúró síta. mo fẹ́ kó o lọ ṣe ètò àyèyàn méjì sílẹ̀ nílé lérò ní Benin fún ọ̀túnla. lọ́túnla. bẹ́ẹ̀ni. ṣé o ti yí èrò ọkàn ẹ padà nípa ìwádìí ikú Súlè ni. Túndé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni máa láti ṣèwádìí ohun tó pa Súlè tá a bá ṣe tán àwa lọ sí Benin lọ́la òde yìí là á mú ẹni tó pa Súlè. lọ́la òde yìí. wọ́n ṣáà máa wò mí. lọ́la òde yìí. èmi ọmọ Olúṣínà ló ń sọ̀rọ̀ lọ́la òde yìí. bá wí bẹ́ẹ̀. Akin mo ń bí ọ láti ẹ̀kan dánilóhùn kí ni tó gbójúlé gan-an tó fi sọ pé òní gan láàmú ẹni tó pa Súlè. ṣẹ́rí lérò ọkàn tèmi o lànà mo fura sí kó pa Súlè lànà ni gbogbo àwọn ọ̀rọ̀ sìgá àbí ọ̀rọ̀ obì ọ̀rọ̀ oúnjẹ ọ̀rọ̀ emu nǹkan kan yẹn bí o fura sí pé àwọn yẹn lè pa Súlè yẹn ṣe rántí pé sìgá nìkan bí Súlè yẹn mu tó yẹ pé kò sẹ́ni tó bá mú òun nìkan ni lànà yẹn gangan ló fún ní sìgá mu òun ló pa. Akin kí ni wọ́n rò sí. nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ẹni tó pa Súlè nítorí owó ni. bẹ́ẹ̀ ni nítorí owó ni. tó bá jẹ́ nítorí owó ẹ̀jẹ̀ nù àbí ẹni tó pààyàn torí owó ègúnnù tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹni tí ara fomi sí ni olóyè olówó jẹun jẹ́jẹ́ àbí ẹni tí wọ́n rí lọ́gànjọ́ òru tó ń pa gúlọ́gúlọ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri ṣé kò lè pààyàn kí káàsìrì rẹ̀ wà tú odindi olóyè. sùúrù ni ìtàdí sùúrù. Ọlọ́run gbà wá lọ́wọ́ owó ẹ̀jẹ̀ owó tá à ń torí ẹ̀dọ́mọlàkejì lọ́rọ̀ owó ẹ̀jẹ̀. Ó ta fà sókè yìí ló borí ọlọ́run kó tó rún wájú pọ̀mọ́ tí pàkọ́ ẹ̀sìn rẹ̀ kú dẹ̀dẹ̀ ká torí owó ká wá pọ̀mọ́làkejì lẹ́kún owó ẹ̀jẹ̀. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́bi Ọlọ́run gbà wá lọ́wọ́ owó ẹ̀jẹ̀ owó tá à ń torí ẹ̀dọ́mọlàkejì lọ́rọ̀. mo kí gbogbo yín ẹ káàbọ̀ sí àgọ́ wa lẹ́ẹ̀kan sí i. gbogbo ìwádìí tí a ti ṣe fi hàn pé ẹnìkan ló pa Súlè pẹ̀lú májèlé àtẹnujẹ. àwọn tó sì ní àǹfààní àti fún Súlè ní májèlé jẹ ni Joseph Ìgbìrà, ọ̀gbẹ́ni Lànà, olóyè olówó jẹun jẹ́jẹ́, bàbá Wálé àti Jímọ̀ Ìgbìrà àbí. bẹ́ẹ̀ ni ọ̀gá àmọ́ tá a bá ṣe àkíyèsí àkókò tí Súlè kúrò ní abúlé ajé tó bá jẹ́ pé Jímọ̀ ló fún májèlé jẹ ni yóò ti kú tipẹ́tipẹ́ káago mẹ́jọ alẹ́ ó tó lù. bẹ́ẹ̀ni. nínú ìwádìí wa sì tún rí i pé aago 2 ọ̀sán ló jẹun lọ́dọ̀ Joseph Ìgbìrà tó bá jẹ́ pé májèlé náà ni Joseph fún jẹ sẹ́yìn pé yóò ti kú tipẹ́tipẹ́. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ ń ṣeun bá a dúpẹ́. bọ́rọ̀ ṣe ń lọ a jẹ́ pé ajé ọ̀rọ̀ yìí orí àwọn 3 ló dá lé lórí tí wọ́n pa ọ̀pọ̀ tí wọ́n ṣiṣẹ́ ibi bí bẹ́ẹ̀ bá kọ́ a jẹ́ pé ẹnìkan ló dá iṣẹ́ ibi ṣe fúnra rẹ̀. tọ́ ibi tí a gbé dé dúró yìí á wù mí kí ẹni tó ṣiṣẹ́ ibi yìí kó jẹ́wọ́
torí ọ̀rọ̀ yìí tóbi káfọ̀ bẹ́ẹ̀ bú. èmi kò mọ̀ pa Súlè o èmi ò mọ̀ Súlè rí bẹ́ẹ̀ bá ń wo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ mi kì í ṣe torí ikú Súlè ìtòrí ọ̀nà míì ni èmi ò mọ̀ Súlè rí o èmi kọ́ mo sì pa Súlè. ní tèmi ò mi kí wọ́n pa Súlè ọmọ ni Súlè jẹ́ fún mi ikú rẹ̀ sì dùn mí torí pé ó déèyàn dáadáa. èmi ò pa Súlè ikú Súlè ò dá nǹkan kan fún mi. ó ṣe mí láàánú púpọ̀ pé ẹ ò sòótọ́ ó sì dá mi lójú pé irọ́ lẹ̀ ń pa. àgbọn ń sẹ́ òyìn ń sẹ́ ojú olókòrè ó wú kúdùrú ẹsẹ̀. olóyè Bámidélé mo mọ̀ pé ikú Súlè dá nǹkan fún ọ ó sì dá mi lójú pé ikú Súlè ṣe yín lóore. ẹ wá gbọ́ irú ọkùnrin irú adásí ni lọ́rùn wo ló fẹ́ yà ẹ wá gbà mí bó ni wọ́n ṣe kí ni ikú Súlè fẹ́ dà fún mi ẹ wo ẹnìkan má parọ́ mọ́ mi o èmi kí mo pa Súlè o ò tọrọ lẹ́gbọ́n lẹ́nu mi èmi kí mo pa Súlè. olóyè ẹ farabalẹ̀ kì í ṣọ̀rọ̀ ìbínú ṣó ti yé yín a fẹ́ mọ̀ òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí gan-an ni ǹjẹ́ lóòótọ́ ni wípé Súlè láṣà láti máa yá owó lọ́wọ́ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lóṣù tó kọjá Súlè gba àpò kan pọ́ùn kò sì tí ì san 50 pọ́ùn tó yá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣé lóòótọ́ ni. ṣé ẹ rí àwọn owó wọ̀nyẹn èmi bùn Súlè ni kì í ṣe yíyá ó fi àṣírí hàn mí wípé ò ní ìṣòro owó ṣé ẹ sì rí bọ́lọ̀ ti dá èmi ni wípé ẹni tó bá níṣòro owó báwọn èmi máa ń bò láṣìírí. olóyè èmi ò fẹ́ràn kí ṣíṣe inú sì máa ń bí mi kábàlágbà máa purọ́ kì í ṣe ìfẹ́ ọkàn mi láti sọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́gànjọ́ òru. olóyè síbẹ̀ náà òkú ò lè fi ìhòòhò rẹ̀ pamọ́ fún ẹni tó wẹ̀ Súlè kò ní àṣírí kankan tó fi pamọ́ sọ́wọ́ yín àṣírí tó wà ń bẹ̀ yẹn ọ̀dọ̀ yín ló wà kò sí lọ́wọ́ Súlè bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. olóyè Bámidélé olówó jẹun jẹ́jẹ́ mo mọ̀ pé kórúkọ má bàa bàjẹ́ ní í ṣe yín Àlàkẹ́ sì ti jẹ́ àrídìí ọ̀rọ̀ pé Súlè kódù àjẹǹjẹ tún jẹ sọ́dọ̀ yín alájẹpa gan ni Súlè yóò dáa fún ọ fún gbólóhùn nǹkan tó ń wíhùn alájẹpa ni Súlè nítòótọ́ ikú Súlè mú ìbàlẹ̀ ọkàn wá fún mi. ó dàbí ìgbà tó wo múyàn tó wá dijọ́ kan tó wò wá tú tára sì tù yàn pẹ̀sẹ̀ ṣùgbọ́n o mo fẹ́ fi dá ẹ lójú wípé èmi kí mo pa Súlè o. olóyè olówó jẹun jẹ́jẹ́ ọ̀sẹ̀ sòótọ́ ní ìsìn ni torí wàá jìbìtì tí Súlè hù ó ti mú kọ́ ṣàníyàn púpọ̀ àbí ń gbé èèyàn fọ́fẹ̀rẹ̀ lórí 50 pọ́ùn tọ́bọ́ sórí àpò kan pọ́ùn báyá àpò méjì ni ó tún béèrè ní ìsìn ta lọ́mọ̀. n tí mo ṣe sọ pé ikú Súlè ṣe yín lóore nù àmọ́ ṣá o olóyè Bámidélé olówó jẹun jẹ́jẹ́ kọ́ ló pa Súlè. Akin bí ìbá ṣe olówó jẹun jẹ́jẹ́ ló pa Súlè ta ló pa. Súàrà Owóyẹmí ló pa Súlè. Súsúsúsú àrá wo. kí n la bàbá Wálé ló pa Súlè. èmi kọ́ o èmi ò pa Súlè o ọmọ ló jẹ́ fún mi o ó sì jọ ọmọlúàbí. ẹni tẹ́ ń pè ní bàbá Wálé gan ló pa Súlè. bàbá Wálé ìwọ ló pa Súlè. èmi kí mo pa Súlè ẹ̀yin náà mọ̀ pé ikú Súlè ọwọ́ mi la odidi jọ́ méje ni mo fi jẹun ńgbẹ́ wá bí mi léèrè ọ̀rọ̀ ẹ̀rọ mi ti dà lójú mi tí bàbá rẹ̀ sì sunkún àbí ta ni ọmọ gbà náà. bàbá Wálé ó dáa náà ṣé lóòótọ́ ló fún Súlè ní ẹmu mu níjọ́ náà. ọ̀rọ̀ ẹmu tẹ́ ń sọ yìí sóò nìkan ló mú ni kí sóò nìkan ló mú apọ̀ tá a jọ mú rí nǹkan kan míì sọ nípa ọ̀rọ̀ tó ti wà lẹ́yìn ẹnìkan wà tó fún Súlè ń sìgá èèyàn kan ló ní ikú Súlè ó tú owó lára àwọn ó fi ń lọ́kàn balẹ̀ ó fún lóbì jẹ o ẹ̀rí yìí sọ ọ jẹun alẹ́ àti tọ̀sán lọ́dọ̀ àwọn eléyìí o ẹ̀rí jẹun wí àfẹ̀mí ẹlẹ́mu tí sì sọ nìkan ló mú àjọmú ni o àbí ẹ̀yin náà lè ṣe rí àpọ̀tá àjọmú.
kí ló wá ṣẹlẹ̀ ńgbà tẹ mẹ́mu yẹn tán. ngbà mẹ́mu tán àméjèèjì Joseph àti Súlè wọ́n láwọn ń lọ lé baálẹ̀ gbéra kí la wá mọ̀ tó ṣẹlẹ̀ lọ́hùn nílé baálẹ̀ gbéra. ẹ̀sìn wọn dọ́nà. mi ò sẹ́ dìnnà mo sì dé sálẹ̀. bàbá Wálé ó fi àwọn olóyè ilẹ̀ ó sin ọmọ kéékèèké lọ ṣé ńgbà tó wá darí dé ó padà sí ọ̀dọ̀ àwọn olóyè lókè. lórí òkè ìgbà tí mo darí dé mo lọ rèé tọ̀ ẹran mo lọ rèé gbọ̀nsẹ̀. bàbá Wálé ó sì ń purọ́ pẹ̀lú gbogbo ewu tó wà lórí ẹ yìí àgbà máa ń tara ẹ yìí. lóòótọ́ ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ sẹ́ẹ̀rí mo sì wí ni pé mo lọ rèé gbọ̀nsẹ̀ mo lọ rèé tọ̀ ni kò sẹ́ni tí ò lè sì wí o ìran sọ̀rọ̀sọ̀rọ̀ ní máa sì wí ìwọ gan bó ṣe wà ó lè sì sọ kò sẹ́ni tí ò lè sì sọ àbí ta ni ò lè sì sọ. bàbá Wálé irọ́ lẹ̀ ń pa ǹjẹ́ ẹ rántí ọdẹ kan tó rí yín nínú igbó ìsàlẹ̀ odò lọ́jọ́ 15 oṣù tó kọjá. ṣé ìsàlẹ̀ odò ẹnikẹ́ni ló lè lọ wọgbó ló lè lọ ìsàlẹ̀ odò kí ṣé ìwọ ni ká tó lọ ìsàlẹ̀ odò níbi inú igbó ṣé ìwọ ni. ọjọ́ tá à ń wí yìí ẹ lọ sí di igi ọ̀bọ. gbogbo igi lèmi kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o èmi ọ̀kan yàtọ̀ sí igi èpo ọ̀bọ. ó dáa ṣùgbọ́n ọdẹ tó wà lórí ẹ̀gùn ó rí yín tẹ́ pa èpo ọ̀bọ sápò. ní kí lọ́kàn léèyàn kí lọ́kàn ọdẹ tí ń gẹ̀gùn torí tèmi èpo ọ̀bọ àwọn àgbà ni wọ́n máa lò fún èpo ọ̀bọ kí lọ́kàn tọdẹ yóò di èpo ọ̀bọ ní àbí kí lọ́kàn. èpo ọ̀bọ ó rí bóníṣẹ́ láabi kan bá wà nínú ilé láyé àtijọ́ àwọn bàbá wọn ó ju èpo ọ̀bọ sínú àmù omi tí gbogbo wọn mu ní káà bí ẹni àwí bá mu nínú rẹ̀ pínrín ahọ́n rẹ̀ ó yọ dí i lẹ́nu tí ó sì máa pòfóló nídàkejì ẹ̀wẹ̀ bọ́wọ́ àwọn kẹ̀rìyàn bá ba èpo ọ̀bọ wọn á mú ọ̀kan kún èjì wọn á mú èjì kún ẹ̀ta wọn á dàpọ̀ mí èpo ọ̀bọ mọ́jèlé dé bẹ́ẹ̀ ni wọ́n fún jẹ ò bá rí aporó lò ọ̀run lẹ̀rọ̀ níta àfi dárú ikú bẹ́ẹ̀ mọ̀ ni wípé onítọ̀hún ọmọ ru itọ́ lẹ́nu bàlà títí tí yóò fi gbé ẹ̀mí mì pátá. ẹ̀lẹ́ o ilé ìdàbí ìwà wọn ṣe kọ́wọ́ ẹ̀lẹ́ ẹ̀ máa rà ń bẹ̀ ni o. ǹjẹ́ téèyàn bá jẹ májèlé ṣé nǹkan kan wà téèyàn lè fi pọ̀. ọ̀rà àmọ́ irú májèlé sí ní bẹ̀ sórí májèlé póríṣiríṣi ó alátẹnujẹ rà olójú oorun wà sórí olójú oorun ni ayé àmọ́ àfihàn pọ̀ lọ sí nìyẹn àwọn àfihàn jò olùmíràn àmọ́ lọ́la wí òun jẹun kọ́ bá tilẹ̀ la jẹ́ ní báyìí ọ̀pọ̀ ayé rẹ̀ ní ayé mu rẹ̀ ní kọ́ bá jẹ́ ti olójú ayé yìí bọ́yá lóròde òru ní ẹ̀rẹ́ àrísùn lọ́ba jẹun bẹ̀ àbí ló mú un kún màmá ti bẹ̀ mú kún ni irú yè sí lánìí bẹ̀. tàtẹnujẹ ni. àtẹnujẹ ọ̀rà ọmọ eke àdàbà jẹun báyìí ẹ̀rọ fi jẹ́ náà lọ́tẹ́ pọ̀. ẹ ṣeun gan ni bàbá ǹjẹ́ mọ èèyàn kan tó ń pè ní bàbá Wálé. bàbá Wálé. bẹ́ẹ̀ ni. ọ̀yàn kúkúrú ni àbí gígùn. kò ga púpọ̀ kò kúrú púpọ̀. ọmọ èèyàn bá. ó lómi lára ó dúdú. bàbá Wálé bọ̀ máa gbọ́rúkọ rẹ̀ èègbókè gbóǹbé ní ìkọjọ́ ọ̀dọ̀ rẹ̀ alọ́hùn lóńdó ibẹ̀ lọ́tẹ́ rá ọ̀rádọ̀ mi ń jọ kan. akérèkọrò àti wọ̀nlé àbá ọ níwájú èyí fún wa àwọn ọ̀rẹ́ mi ni bàbá Wálé ní Oǹdó làwọn wà. ẹ pẹ̀lẹ́ bàbá ẹ̀lẹ́ o lọ àárín ẹ̀ dáadáa kílẹ̀ àbí o ìwọ̀n ọmọ síkọ́ táàrin ẹ̀ lé. ọ̀rọ̀ pàtàkì kan ni ó fẹ́ bá yín sọ bàbá Wálé ẹ̀ nà ń bẹ̀ fún. ẹ jèrè bàbá Olúwa ràn yín lọ́wọ́ ìrànlọ́wọ́ kan ni mo wá sọ́dọ̀ yín ọmọ mi kan ni inú ń yọ lẹ́nu inú ìpọ̀ ọ̀pọ̀ tó jẹ́ wípé àgbo onítọ̀ màálù wọ́n fún un kò ṣiṣẹ́ nígbà tá a wá lọ wà bọ̀ wọ́n ní wọ́n fún un ní nǹkan jẹ ni
ojú oorun wọn ti fún ni o ilẹ̀ ẹlẹ̀ wọn ti fún ni kò yí a rárá nígbà tí wọ́n á sọ fún ọ̀rẹ́ mi ló wá ní ká wá sọ́dọ̀ yìí à ń fẹ́ ọ̀nà kọ̀nà tí ó gbà pọ̀. yé nílé èmi ọjà kéré koròrè ní gbogbo òkè igbó ìmọ̀ gbogbo òré rẹ̀ mo bá ṣàlẹ̀ oògùn kẹbà jẹ́ babaláwo máa dán wò àwéwé rẹ̀ dọ̀rùn bẹ́ẹ̀ mo wí ajẹ́pọ̀ báyìí ń tà dán ọ máa pọ̀ yọ pọ̀ gbogbo tí jẹ́ tó lódùmarè mi ọ máa pọ̀ ẹgbẹ́ iná lọ jẹ́ mọ́lájú rírí o. Bàbá ọlọ́fin tó tó ni mí láti tọlọ́pàá. ó gbèlé o ẹ̀ǹlẹ́ o ẹ ọ̀gáríà mẹ́ra afọ́gẹ̀dẹ̀ mọ̀ yẹn rí o. ẹ ṣeun gan ni. ẹ jọ ǹjẹ́ tí n bá tún fẹ́ kẹ́ wá ṣèrànlọ́wọ́ fún wa lórí ìwádìí ṣe é lè wá. èsì ń burú ń bẹ ìyá gan máa fẹ́ bá ń fọ́ sùn ọ́pọ̀. ní ọjọ́ 27 oṣù tó kọjá níbo ló wà. mo wà nílé mi. Kúnlé. Sá. Lọ mú Akérèkòrò wọlé wá. Akérèkòrò ó ti débì ni. Ẹnu dákẹ́. Ọ̀gbẹ́ni Akérèkòrò. Hello. bó lẹ́wà lọ́jọ́ 27 oṣù tó kọjá. wọn wà nù ilé mi lókè igbó. ẹ wojú gbogbo ènìyàn tó wà níbí. ǹjẹ́ ààrẹ ni tó wá sọ́dọ̀ yín lọ́jọ́ náà. orí mi ọmọlé mi mọmọlé rẹ ṣé gbogbo oògùn lọ́wọ́ rẹ. ẹ padùmọ́ ta ló ń bá yín sọ̀rọ̀. ọkùnrin yẹn àdọ̀ mi ọ̀rẹ́ rẹ̀ dé túnjú lóye mú wá. kí ni ó wà láàrin yín níjọ́ náà kí lẹ jọ ṣe pọ̀. ìyá rẹ̀ ṣe ọyàn kan mo ṣe ètò ogun pọ́ǹkó. kí ni iṣẹ́ tí oògùn náà ń ṣe. àpòrò ni kí wọn bá gbé mọ jèlé kó yàn kó bá ti lè mú síbì kan bẹ́ẹ̀ báyìí ó máa bì ní. ó ṣe jàre ọ̀gbẹ́ni Akérèkòrò bàbá Wálé ṣé rọ́ ni Akérèkòrò pamọ́ yín àbí òótọ́ ni. ẹ jèrè òpùrọ́ ní kíní burúkú. bàbá Wálé ó dáni lójú pé ẹ lọ pa èpo ọ̀bọ ní ọjọ́ 15 oṣù ẹ lọ gba àpòrò ní ọjọ́ 27 oṣù ẹ sì fún Súlè ní ẹmu mu ní 30 oṣù. lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ sọ̀kalẹ̀ lọ sílé ìgbọ̀nsẹ̀ lẹ lọ mú oògùn àpòrò tí ẹ sì bí gbogbo ẹmu àti májèlé inú rẹ̀ dànù. Súlè tẹjọ mẹmu náà kò rápòrò lò sí tiẹ̀ ó sì kú. dájúdájú bàbá Wálé ló pa Súlè. èmi kọ́ èmi kí mo pa Súlè ṣé tí mo bá tẹ̀ lọ sílé ìgbọ̀nsẹ̀ èèyàn ní máa gbáriwo tí mo bá ń bì. bàbá ẹ ṣe Kúnlé mú bàbá Akérèkòrò padà. ẹ ṣeun. ǹjẹ́ ẹ rántí ń jọ́ta wá ṣe ìwádìí lọ́dọ̀ yín pé mo lọ sílé ìgbọ̀nsẹ̀ yín. ẹ sọ bẹ́ẹ̀ o sì wọ́ bẹ́ẹ̀ lọ. bàbá Wálé gbogbo ariwo tí mo pa nínú ilé ìgbọ̀nsẹ̀ yín ẹ̀yin àti kejì mi ẹ gbọ́ mi á bọ̀sibọ́sí àwọn tó wà lókè pẹ̀tẹ́sì. mo gbàgbọ́ nísìnyí pé bàbá Wálé ló ní àǹfààní jù láti fún Súlè ní májèlé jẹ ṣùgbọ́n ìdí tó fi fún un ní májèlé ni ó ṣe àgbà mi. ẹ jẹ́ á gbọ́ lẹ́nu bàbá Wálé ǹjẹ́ Súlè ní oko kòkó. ó ní. oko kòkó náà sì pọ̀. ọ̀pọ̀ ó tó sáré oko kòkó 4 irọ́ 5. oko ńlá nù béèyàn bá ní sáré oko kòkó 5 eléyìí ti dolówó. bẹ́ẹ̀ ni sáré oko kòkó 5 tó láyẹn. nísìnyí tí Súlè ti kú ta ni ó jogún oko kòkó náà. bàbá Wálé. dáhùn. ó yá dáhùn àbúgbò ẹnu ẹ fọlágbàfọ ni. bàbá Wálé. ǹjẹ́ ẹ rántí ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àfọ̀ṣẹ́ bí ọdún 6 sẹ́yìn. Àfọ̀ṣẹ́. bẹ́ẹ̀ ni. mo rántí rẹ̀. mo rántí rẹ̀. kí ló pa. kí ni tó pààyàn abẹ́mi mo tó fẹ́ léèyàn ní ẹ̀mú mu. ẹni tó jẹ́ pé oògùn fún kòkó òun ló ṣèṣì dààmú oúnjẹ ló gbé jẹ gbogbo ará àdúgbò sì mọ̀ sí i. ńgbà tí Àfọ̀ṣẹ́ kú ta ló jogún oko kòkó rẹ̀. nígbà tí ó bímọ. bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí Súlè pàápàá ò ti bímọ àmọ́ nígbà tí àwọn èèyàn Àfọ̀ṣẹ́ wá ṣé oko yẹn bọ́ sí wọn lọ́wọ́ àbí kò bọ́ sí wọn lọ́wọ́. ẹ jẹ́ ṣàlàyé nǹkan fún yín lóòótọ́ làwọn èèyàn rẹ̀ wá ẹ sì wá àwọn èèyàn rẹ̀ tẹ́ ń wá wọn ò béèrè nǹkan kan ìyàwó rẹ̀ wọ́n kọ́kọ́ ń béèrè bí wọ́n ṣe jogún rẹ̀ àbọ̀rọ̀ mèye wọ́n tún ní àwọn ẹrù rẹ̀
gbogbo aṣọ nǹkan rẹ̀ ní ẹ béèrè nígbà wọn béèrè oko ṣé ń wo oko tẹ̀lé ẹ lọ lú wọn ni ẹ mà gbà mí o ẹ mà gbà mí o olóyè. ó dáa náà bàbá Wálé tí Súlè ti wá kú yìí ta ni ó jogún oko kòkó rẹ̀. ẹni tí ó jogún oko kòkó Súlè lọ́dẹ̀ẹ́lógún ronú ẹni tí ń ṣètọ́jú rẹ̀ ẹ̀ ń tọ́náwó rẹ̀ ẹ̀ tó fún un lẹ̀ ọmọ tó jẹ́ pé láti kékeré ló ti dọ́dọ̀ mi ṣé kí n gbà kẹ́ni ẹlẹ́ni ó jíṣẹ́ mi ni ṣé kẹ́ni ẹlẹ́ni ó jíṣẹ́ mi ni ẹ máa gbà mí ọ̀dà èmi ni o. ó jogún ọmọ inú ẹ. só léèwọ̀ ni adé a máa kó adẹ́yìn rẹ̀ nù. bàbá Wálé ẹ̀yin lẹ pa Súlè. lọ́nà wo. Túndé. ẹni tẹ́ ń wá ni Súàrà Owóyẹmí ló pa Súlè nítorí oko kòkó rẹ̀. irọ́ o ṣètò pé mo jogún oko kòkó rẹ̀ àgbẹnusọ́hún àjẹ ikú adẹ́yìn rẹ̀ nù ní. wo apààyàn ni ọ́ alábòsí ni ọ́ àṣenibánidárò ó ti pẹ́ tó o ti ń ṣe ọwọ́ pálábà rẹ̀ ségi lónìí ilẹ̀ mọ́bà ọ. sergeant ẹ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀ kẹ mú lọ sí àtìmọ́lé kẹ wá ṣe ètò láti mú lọ sílé ẹjọ́. ẹ jẹ́ kí n sàlẹ̀ délẹ̀. owó ṣe kókó láyé owó la fi ṣẹlẹ̀ ayé. owó ṣe kókó láyé owó la fi ṣẹlẹ̀ ayé. ẹ wá olóyè olówó jẹun jẹjẹ a fẹ́ bá yín ní gbólóhùn lórí ojúòrú pẹnire tó wà láàrin ìyá àti Súlè. àbí ó yẹ kí olè kí ó kó ilé akọ̀wé Ajẹ́lẹ̀gbé. Ọlọ́run gbà wá lọ́wọ́ owó ẹ̀jẹ̀ owó tá ń torí ẹ̀dọ́gbọ̀n owó ẹ̀jẹ̀. ó ta fà sókè yìí ló borí Ọlọ́run rí ọ kó tó rún wájú pọ̀mọ́ tí pàkọ́ ẹ̀sìn rẹ̀ kú dẹ̀dẹ̀ ká torí owó ká wá pọ̀mọ́ làkejì lẹ́kún owó ẹ̀jẹ̀. ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbí ẹ̀dọ́mọlàkejì lọ́rọ̀ owó ẹ̀jẹ̀. ilé ayé yìí òfò ni àfọwọ́bá fi ilẹ̀ lọ ní. má torí owó pa ládùúgbò.